pàtàkì àlùbáríkà, mo kí wa pé a kú ọ̀rọ̀ ìgbìyànjú àdẹ̀kú ọ̀rọ̀ ìjàǹgbara ilẹ̀ Yorùbá fún àwa tí a tẹ̀lé òmìnira Yorùbá nation tí à ń polongo tí a dẹ̀ ń kéde káàkiri gbogbo àgbáyé. Mo kí wa pé ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia, bringing the world closer to your doorstep. Èní ni ọjọ́ keje oṣù kọkànlá ọdún 2024, aago méjìlá ó kọjá 45 minutes ní iléeṣẹ́ wa níbí báyìí nílùú London, níbi tí a ti ń gbé ètò yìí jáde gẹ́gẹ́ bí ìkànnì tí gbogbo wa mọ̀ dájú pé ìkànnì tó dúró fún ìjàǹgbara níbí báyìí, tó dẹ̀ dúró fún gbogbo bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bó ṣe máa ní àlàáfíà látọ̀dọ̀ àwọn olórí wa tí a mọ̀ sí bàbá wa Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà aka. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé ìkànnì yìí ó dúró fún láti béèrè fún ẹ̀tọ́ tó yẹ tí kò dẹ̀ tako ìjọba, tí kò dẹ̀ tako ẹ̀sìn, tí kò dẹ̀ tako àrófin, torí pé gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ under Article 3 of the United Nations Charter, ó ní self-determination is an inalienable right. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. In tó bá dẹ̀ ti jẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ti di dandan pé àwọn kan ló máa jàjàǹgbárẹ̀ láti polongo ẹ̀. Mo wá láǹfààní àti sọ fún gbogbo wa pé gẹ́gẹ́ bí ìjàǹgbara tí a gbé dání lábẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, tí wọ́n jẹ́ kó yé gbogbo àgbáyé pé àwọn Yorùbá ń béèrè fẹ́tọ̀ wọn, àmọ́ a máa ṣe ní ibi tí kò ní mú ìjà dání. A dẹ̀ máa ṣe gbogbo ohun tí ó tọ́ àti ohun tó yẹ gẹ́gẹ́ bí Elédùmarè bó ṣe lè tọ́ wa sọ́nà. Nínú ìjàgbara náà, ó ti di dandan pé ká kéde fún gbogbo oríṣiríṣi àwọn ẹlẹ́sìn tí ó ń bẹ nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ kéde fún ìjọba pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. A gbọ́dọ̀ kéde fún ìjọba àgbáyé. A gbọ́dọ̀ kéde fún gbogbo ohun tó ń pè ní ènìyàn, àtẹni tó fẹ́ àtẹni tó fẹ́. Èmi wá jẹ́ kan náà àwọn akọni ọmọ Yorùbá nínú máa sọ̀rọ̀ láti máa fi gbé ọ̀rọ̀ náà lọ sí gbogbo ibi tó jẹ́ kó dé àti ibi tó jẹ́ kó yẹ. Àmọ́ gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé tí a bá wá ń béèrè fún ẹ̀tọ́ yìí, a gbọ́dọ̀ tún ní àwọn àgbàlagbà, àwọn tó jẹ́ àwọn èèyàn gbòógì tí a máa polongo fún pé a fẹ́ lọ. Ara wọn náà ni bàbá wa tí gbogbo wa ti ń gbọ́ láti àná, ìyẹn bàbá lálùbáríkà, bàbá tí wọ́n bá ń pe ilẹ̀ Yorùbá lénìí, a máa mú bàbá yẹn mọ́ àwọn bàbá. Gbogbo wa náà la wá mọ̀ pé gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá ṣe tóbi tó, àti pé àwọn adarí wa tó gbé ètò Yorùbá nation dání, wọ́n jẹ́ kó yé wa pé gbogbo ìgbà kí ìgbà tá bá ń pariwo pé a fẹ́ kúrò ní Nàìjíríà o, ká jẹ́ kó máa yé àwọn èèyàn pé kò tako ẹ̀sìn kankan, kò tako ẹ̀sìn Mùsùlùmí, kò tako ẹ̀sìn Kristẹni àti ẹ̀sìn tí à ń pè ní ìṣẹ̀ṣe. Tá bá wá mú lọ sí bí ọdún 4 sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ mọ̀ bí àwọn àjọṣe kan ti wà pẹ̀lú àwọn bàbá wa kan
tó ń darí ètò náà àtàwọn ìyá wa, torí pé wọ́n ní ìtọ́ ń pè ní òyìnbó a máa ní cordial relationship, tí a lè sọ pé ọmọ àti bàbá, bàbá àtọmọ, òun ni ọ̀rọ̀ tí a máa fi bára wa sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Ta ni bàbá, ta ni ọmọ, kí ni àjọṣepọ̀ wọn? Nígbà tí ìjàngbara bẹ̀rẹ̀ lẹ́lòmíì ṣe mọ̀ pé lára àwọn tí wọ́n gbé ìjàngbara yìí dání, ó ní bàbá kan, bàbá tó dẹ̀ níyì, bàbá tí a lè fi yangàn pé bàbá ni bàbá yìí. Òun náà ni bàbá wa Sheik Muyideen Ajani Bello, tí gbogbo wa ti gbọ́ lánàá pé wọ́n jáde láyé. Ta wá ni ọmọ bàbá? Torí pé bàbá ní ọmọ tó pọ̀, àmọ́ gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, wọ́n ní ẹni tó bá ti jù ni lọ, ó ṣeéṣe ká pè ní bàbá. Gbogbo wa náà ni àwa mọ̀ pé bàbá wa Sheik, tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Muyideen Ajani Bello, bàbá tó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni. Àmọ́ àwọn ọmọ kan máa ń bẹ nínú fámílì tí ó máa ń jẹ́ akíkanjú ọmọ, tó jẹ́ pé ọmọ tíyàn bá ń wò pé ọmọ ni arákùnrin, ó máa ń bẹ nínú obìnrin náà, torí pé àtọkùnrin àtọbìnrin lọ́lọ́run dá sáyé. Ọmọ tá à ń sọ yìí, òun náà ni bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ jẹ́ ká kọ́kọ́ tẹ̀síwájú báyìí pé iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ìbí wa, kàgbéga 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 fàlèrè. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe ń bọ̀ ọ̀rọ̀ lọ, ìjàngbara tí bàbá wa Olóyè Ìgbòho tí ó gbé dání, ó mú ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, ó mú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sísọ jáde, kódà ó mú ọ̀pọ̀lọpọ̀ ìtakò pé bàbá wa Olóyè Ìgbòho kò ń ṣẹni tó nífẹ̀ẹ́ àwọn ẹ̀sìn kan, pé kódà ó ń jà ìjàngbara láti fi mú ìṣẹ̀ṣe kó tako ẹ̀sìn mùsùlùmí àti kìrìsìtẹ́nì. Àwa dúpẹ́ fún Ọlọ́run, torí pé gbogbo nǹkan ní wọ́n ń pè, òyìnbó a máa pè ní footprint. Kí là ń pè ní footprint? Àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀, tí ó dẹ̀ ní record, tí ó ní evidence, tí ó ní ẹ̀rí, torí pé ẹ̀rí tí a máa mú jáde ní alẹ́ yìí, ó fi hàn pé bàbá wa Olóyè Ìgbòho kò ń ṣẹni tó tako ẹ̀sìn mùsùlùmí, bẹ́ẹ̀ ni kò tako ẹ̀sìn kìrìsìtẹ́nì, kódà kò tako ẹ̀sìn ìṣẹ̀ṣe àbáláyé. Ìtorí pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ olóyè, tí wọ́n ò dẹ̀ mọ̀ pé ó ní bàbá kan tí wọ́n ń pè ní bàbá alálùbáríkà. Bàbá náà ló jáde láyé ní àná nílùú Ìbàdàn, bí gbogbo wa ti ṣe gbọ́ ní gbogbo àgbáyé. Olóyè Ìgbòho wá gbé mi dìde gẹ́gẹ́ bí agbẹnusọ ẹ̀, pé ká jáde ká sọ fún gbogbo ọmọ Yorùbá pé láti ìdílé òun, láti ìdílé òun ọmọ Adéyẹmọ àti ìyàwó òun àtàwọn ọmọ,
ká bá bàbá àtàwọn mọ̀lẹ́bí àtàrà ilé àtàrà àta ká bá wọn kẹ́dùn. Látara bẹ́ẹ̀ náà à ń mú wọnú ọ̀rọ̀ Yorùbá nation tá a ṣe ń béèrè fún, torí pé ọ̀pọ̀lọpọ̀ wúyewúye á máa ṣẹlẹ̀ tí a gbọ́ lẹ́yìn ìgbà tí bàbá wa Sheik Muyideen Ajani Bello tó ti dẹnilẹ̀. Nígbà tí awuyewuye olóyè ń ṣẹlẹ̀ lọ, bàbá náà dìde, ó gbéra nínú comfort zone ẹ̀ ní ìlú Ìbàdàn, ó tẹkọ̀ lọ sí Benin Republic. Kódà awuyewuye yẹn mú àwọn ọ̀rọ̀ kan jáde pé olóyè Ìgbòho gbowó tí bàbá gbé wá fún ní Benin Republic. A máa débẹ̀ yẹn náà, àmọ́ olóyè fúnra rẹ̀ mo sọ pé bàbá gan kì í sùn, torí tèmi bá ṣì ń bẹ níta bàbá náà gbọ́dọ̀ wà. Ó ṣe send message sí mi ní 12:51 just 4 minutes ago. Nígbà tí a máa jí láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa la gbọ́ news yìí láti ìlú Ìbàdàn pé bàbá wa Sheik Muyideen Ajani Bello jáde láyé. Gẹ́gẹ́ bí agbẹnusọ àtẹni tó ń fún lóyè ní ọ̀pọ̀lọpọ̀ èyí tó ń lọ tí mo mọ̀ páwọn náà máa gbọ́, torí àṣẹ tí olóyè gbé fún mi ni pé gbogbo tó ń lọ ní àgbáyé àti tó ń lọ nílẹ̀ Yorùbá mo gbọ́dọ̀ máa fi tó àwọn létí bílẹ̀ bá ti mọ́, bígbà téèyàn fúnyàn ní report. Mo send message sí wọn ní 10:25 bí bàbá wa Sheik Muyideen Ajani Bello jáde láyé. The same time tí mò ń send message yẹn náà ni olóyè send message padà. Nígbà tó wá dọwọ́ ọ̀sán, bàbá olóyè Ìgbòho fi àwòrán yìí wọ́n fi ránṣẹ́ sí mi. Àwòrán náà ni gbogbo wa ń wò yìí, eléyìí wá láti ọ̀dọ̀ olóyè direct sórí fóònù mi, láti lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé olóyè Ìgbòho ńkọ́ ọmọ ni sí bàbá wa Sheik Ajani Bello. Ǹjẹ́ àwọn ẹ̀rí wà pé wọ́n ní relationship gẹ́gẹ́ bí bàbá àtọmọ, àti pé nígbà táwuyewuye election tó fi jáde, kódà ọ̀pọ̀lọpọ̀ ní olóyè ò ṣe Yorùbá nation mọ́ látara pé bàbá wa Ajani Bello lọ bá olóyè ní Benin pé kó dákun, ó jọ pé ọmọ wa náà ní Tinubu tó gbé igbá ìbò, pé kólóyè òun ò ní kólóyè má ṣe Yorùbá nation mọ́, àmọ́ kó dákun kó jẹ́ kí olóyè àti Tinubu kí Tinubu láǹfààní àti ṣe presidency. Olóyè ò gbọ́dọ̀ sọ fún bàbá lórí ìjókòó bẹ́ẹ̀ pé òun ò gbọ́, torí ìfẹ́ tí olóyè ní sí Ajani Bello ó pọ̀ rẹpẹtẹ tí a máa mú ẹ̀rí ẹ̀ jáde lálẹ́ yìí. Irú àwọn ìjókòó bẹ́ẹ̀ yẹn, bí àgbàlagbà wa bá yàn pé báyìí o ti gbọ́ náà ló máa sọ, bọ̀ in tó máa ṣe nínú ẹ̀ ló sì máa ṣẹlẹ̀. A máa mú àwọn tó ṣojú ẹ̀ nígbà tí bàbá wa Ajani Bello lọ sí Benin Republic, àwọn tó ń bẹ lórí ìjókòó àti kí lọ́jọ́ sọ, a máa mú ẹ̀rí yẹn jáde lálẹ́ yìí. Bọ́ká tó máa lọ sí gbogbo bẹ̀, olóyè fún rẹ̀ wọ́n fi ohùn ránṣẹ́ sí èmi àwọn agbẹnusọ wọn pé ká báwọn fi kí àwọn mọ̀lẹ́bí bàbá wa Sheik Muyideen Ajani Bello àti gbogbo mùsùlùmí àti ẹni tó ń bẹ nílé àti ẹni tó ń bẹ níta. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ yẹn ká tó máa tẹ̀síwájú. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńláyé, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, àkú aráfẹ́ra kù ti bàbá Muyideen Ajani Bello. Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò bá wa fi orí jì wọ́n. Bàbá tó yẹ pé gbogbo
gbogbo bí wọ́n ṣe lo ìgbésí ayé wọn orí òdodo òótọ́ ni bàbá fi lo ìgbésí ayé pẹ̀lú ọ̀rọ̀ téèyàn gbọ́ ọ̀rọ̀ tó lè túnú léṣe tó lè tún fámìlì ṣe bí bàbá ṣe máa ń ṣe nìyẹn. So gbogbo ẹni yóò tí ọba rò pé gbogbo nǹkan tí bàbá ṣe lọ sí ìlúgbésí ayé wọn ọba ń bí wọn nínú kọlọ́ọ̀bá tó láyé tó lọ́run kó ṣàforíjì fún gbogbo wa. Mo wá rọ gbogbo àwọn ọmọ bàbá lọ́kùnrin lóbìnrin ẹkú ara fẹ́ra kú ẹkú àmúmọ́ra ọdún jìnà síra wọn. Mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ẹ̀yin náà mọ̀ gbogbo ọmọ Yorùbá mọ̀ bí bàbá ṣe jẹ́ sí mi bàbá mi ni bàbá lójú ayé bàbá lẹ́yìn wọn náà tó lọ tán yìí bàbá mi sì ni bàbá. Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn yóò sì ṣe dáadáa fún gbogbo àwọn ọmọ wọn. Ọlọ́run bá mi pàṣẹṣẹ wọn rẹ́ kò sì ní bẹ́yìn wọn jẹ́ agbára Ọlọ́run. Èmi ọmọ yìí ni Sunday Adé mo ti gbogbo ìmọ̀ Sunday Igboho ẹ ṣé mo dúpẹ́ ẹ̀kọ́ ara fẹ́ra kù. Thank you. mo ní relationship bàbá àtọmọ kódà kò sẹ́ni tó lè wà rí ẹ̀. Wọ́n lè gbìyànjú wọ́n lè sọ ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ àmọ́ ẹni tí mò ń béèrè ni pé ǹjẹ́ kó tó di pé ọ̀rọ̀ Yorùbá nation tayọ kí ni àjọṣepọ̀ bàbá wa Sheik Muyideen Ajani Bello àti Dr. Chief Sunday Igboho? Bọ̀ká tó lọ síbẹ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ ka ilé sí etí ìgbọ́ni gbogbo ọmọ Yorùbá. Dr. Chief Sunday Adéyẹmọ Igboho Dr. Chief Sunday Adéyẹmọ Igboho honors late Sheik Muyideen Ajani Bello with a heartfelt tribute. Yoruba Nation advocate Dr. Chief Sunday Adéyẹmọ Igboho has paid a deeply emotional tribute to the late Sheikh Alhaji Muyideen Ajani Bello, a distinguished Islamic scholar, preacher, a father figure who passed away on Friday, December 6, 2024. Through his spokesman, OLAYOMI KOIKI, Dr. Sunday Igboho expressed profound sorrow and extended heartfelt condolences to the family of the late cleric, recognizing his significant role in supporting the Yoruba struggle and his unwavering dedication to justice and unity. Dr. Sunday Igboho described Sheikh Muyideen Bello as a beacon of wisdom, courage, and humility, whose fatherly guidance and moral support were instrumental during challenging times. Baba was not just a religious leader, he was a source of strength to me personally and to the entire Yoruba Nation movement. His advice, prayers, and encouragement during my trials in Benin Republic and back in Nigeria showed the depth of his love for our people and his commitment to righteousness and peace, Dr. Sunday Igboho remarked. Reflecting on Sheikh Bello's legacy, Dr. Sunday Igboho noted that he was more than a scholar, he was a bridge builder who used his platform to foster understanding and promote the welfare of the Yoruba people. His teachings, grounded in Islamic principles and cultural values, inspired countless individuals to pursue a life of integrity, compassion, and service to humanity. Born in 1940 into the family of Alhaji Bello Ajani and Alhaja Idayat Bello of Arolu Compound, Ita Olukoyi, Ibadan, Sheikh Muyideen Bello was a spiritual giant whose sermons resonate far and wide. His commitment to truth and advocacy for peace earned him respect across religious and cultural divides. Dr. Sunday Igboho emphasized that the loss of Sheikh Bello is not just a personal loss, but a significant blow to the Yoruba nation and Nigeria as a whole. We have lost a rare gene, a father, and a mentor. His legacy will live on in the hearts of those who had the privilege of knowing him
and in the countless lives he touched through his ministry, he said, as the Yoruba nation mourns, Dr. Sunday Igboho reiterated his commitment to upholding the values that the late Sheik Muyideen Bello stood for, arguing the younger generation to emulate his virtues of selflessness, wisdom, and faith. He concluded with a prayer for the peace repose of Sheik Muyideen Bello's soul and for divine comfort for his family during this period of mourning. Sheik Muyideen Bello's departure leaves an irreplaceable void, but his legacy will continue to inspire generations to come. His contributions to religion, culture, and Yoruba struggle will forever be etched in the annals of history. And this is coming from Koikimedia, bringing the world closer to your doorstep. Spokesman for Dr. Chief Sunday Igboho, OLAYOMI KOIKI. Òun ni a ti gbọ́ àwọn pointers tá a máa rí lò nínú broadcast ti òru èní. Ọ̀pọ̀lọpọ̀ ntí bàbá wa olóyè Ìgbòho láti ẹnu agbẹnusọ wọn tó sọ nínú àwọn ọbẹ̀ yẹn a máa padà sórí ẹ̀. Ìjà tá gbé dání bá ti ṣe sọ kò tako ẹ̀sìn, kò tako ẹnìkankan ju pé ìyà tó ń jọmọ Yorùbá ó wà lára àwọn preaching tí Ajani Bello tó ń sọ ní gbogbo ìgbà. Ìfẹ́ ọmọ ènìyàn ó wà lára ẹni tí olóyè Ìgbòho gbé dání lẹ́nu. Ká dúró lórí ń ta fẹ́ ká má yíṣẹ́ padà ó sì wà lára tó lóyè gbé dání lẹ́nu. Kódà àwọn èèyàn fẹ́ lè mú àwọn bàbá àtọmọ kọ́ sọrí wọn papọ̀ torí àwọn tó ń bẹ lórí social media àwọn ò ní làákàyè ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹlòmíì ò mọ àjọṣepọ̀ tó ti ń bẹ kí ẹ̀yin tó tẹ̀ tó sọ pé ẹ gbórí síta pé ta ló ń pè lólóyè Ìgbòho àti bàbá wa Sheik Ajani Bello. Ó ní fọ́nrán kan tá a máa fi wọ̀n wá tó mú ẹ̀rí yẹn kodoro jáde pé kódà bàbá wa Ajani Bello ń bẹ lórí ìjókòó àti bàbá wa olóyè Ìgbòho kó tẹ̀ tó di pé wọ́n tẹ̀ gbọ́ olóyè Ìgbòho pé ta ló ń pè bẹ́ẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ yín tí ìyà tí ó ti mú yín nílé tí olóyè ń torí ẹ̀ pé ká lè jọ jẹ ọ̀sán, ká lè jọ jalẹ́, ká lè jọ jẹ òru. Torí ìyà tó ń jẹ yín ìyà yẹn ò lè jẹ olóyè Ìgbòho tí ẹ̀mí ẹ̀ máa fi gùn lọ́pọ̀lọpọ̀. Ìyà yẹn ò lè jẹ àwọn ọmọ ẹ̀ torí pé àwọn ọmọ ọ̀gbẹ́ ní Nàìjíríà, èyí tó ń gbé labroad, àti pé ibi àwọn ìlú tó wà àwọn ìlú tí wọ́n ń fún àwọn ọmọ ní ẹ̀tọ́ wọn. Gbogbo ìjà agbára tó lóyè gbé dání tó ní ká gba Yorùbá nation bàbá wa Ajani Bello takò. Lóòótọ́ bàbá lè lọ bọ́ lóyè Ìgbòho pé dákun Tinubu ọmọ wa náà ni ó náà fi gbígbá ìbò kò rán mi sí ẹ, àmọ́ èyí tí wọ́n gbé dání náà gẹ́gẹ́ bí ẹrù ọmọ Yorùbá ni torí ẹni tó bá ti gbé ẹrù dání a gbọ́dọ̀ sọ. Ẹni tó bá wá ní àní sọ ẹrù yìí lílè tá gbé dání ẹni máa kú máa kọ ẹni máa yẹ ni o. Torí olóyè Ìgbòho ò ní gbà lórí ọ̀rọ̀ Yorùbá nation, wọn ò ní láti sàn yẹn fẹ́ni kankan. Ìntèmi mọ̀ dájú ni kò séye nǹkan tẹ́ fẹ́ lọ bá sọ tó máa gbà. Ó lè náà òun ti gbọ́. Òun ní ọ̀rọ̀ tó jáde ní 2021 níbi tí mo ti kọ́kọ́ fi mú ọ̀rọ̀ nígbà tí bàbá wa ní around 22 if I'm right, 2023 somewhere around there. Gbogbo bàtọ́ mú lóyè sí ìlú Ìbàdàn sí Benin rather. Bàbá wa wò pé election bọ̀
Koiki ń pariwo pé kò ní selection nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ rò pé olóyè máa gbógun wá káwọn ọmọ Yorùbá ni, but ọmọ Yorùbá ló gbọ́dọ̀ gbọ́ bóyá òun fẹ́ dìbò àbọ̀wọ̀n dìbò. Àwa ní ká sọ pé àní dìbò, but ọmọ Yorùbá náà máa dìbò. Inú mi wá dùn lọ́rọ̀ ọjọ́ ìní, torí tó bá jẹ́ pé akókò mọ̀ jáde ṣe ni wọ́n bá máa ní ṣèbí olóyè àti àwọn Yorùbá nation àwọn lọ́wọ́ da election rú. Kódà gbogbo wa náà ni àkókẹ́lẹ̀bẹ̀ sójú, àmọ́ àwọn tó dá election rú ládùúgbò yín àwọn APC ni, àmọ́ àwọn tí wọ́n jẹ́ kẹ́ dìbò pẹ̀lú kódà ọmọ Yorùbá tó fẹ́ dìbò gan ṣe ni wọ́n sọ pé ọmọ Ìgbò lélẹ́yìí ẹ̀ máa kó dìbò. Ọmọ Yorùbá ni mẹ́jẹ̀ ń dìbò, Tinubu náà la fẹ́ dìbò fún wọn nínú ọmọ Ìgbò ni. Àmọ́ kí ni bàbá wa Àjàní Bello lọ bá olóyè sọ nílùú Benin Republic tó di awuyewuye nígbà yẹn? Mo rí ẹ̀rí kan tó jáde látara àwọn tó tẹ̀lé bàbá yẹn lọ sí Benin. Èmi ò sí níbẹ̀ lóòótọ́, gbogbo rìpọ́ọ̀tì yẹn olóyè fún èmi ní rìpọ́ọ̀tì yẹn. Bọ̀tẹ́mi bá jáde ti bá ní báyìí ni olóyè sọ àti pé báyìí ni ìtagbọ́, ọ̀pọ̀lọpọ̀ lè ní rọ́là ń pa. Wọ́n lè ní torí èmi ni agbẹnusọ lóyè, ta ló bá defend tẹ́lẹ̀ tó bá ń ṣọ̀gẹ́ ẹ̀ mọ́núdà. Nígbà táwa ń gbéra pé ká ṣètò talẹ́ yìí, mo wá ń try láti wo àwọn nǹkan tí a lè mú jáde bí ẹ̀rí. Mo bá fídíò yìí pàdé alẹ́ yìí náà ni mo bá pàdé o. Mo bá dọ̀dà eléyìí náà dá láti lò, torí ó máa ń da kíyàn clarify. Torí ìgbà táwọn kan ní olóyè ó ti endorse Tinubu àti bàbá Kítóyè, bóyá rú àwọn nǹkan tó gbọ́ nígbà yẹn pé bàbá wa sheik Muyideen Bello wọ́n lọ sí Benin, ta ló rán wọn ṣẹ́? Ṣé Tinubu ni? Èlò ló gbé lọ síbẹ̀? Èlò lolóyè gbà náà ẹ̀? Kí ni commission Koiki náà? Gbogbo in tó ṣẹlẹ̀ lójú àwọn tó lọ síbẹ̀ ẹ máa gbọ́ nísìn. But in tí mo fẹ́ ká kọ̀ múlò ni pé bàbá yìí ò ní dìde kó lọ rú ibẹ̀ yẹn kó lóyè wa máa takò lẹ́sẹ̀kẹsẹ̀ níbẹ̀ pé ìntẹ́ bá wà yẹn kò ní ṣeé ṣe. Á jẹ́ pé ìfẹ́ tí bàbá àtọmọ́jọ ní á jẹ́ pé ó ti mẹ́hẹ̀ nìyẹn. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí wọn náà bá wà nílé ẹ̀ àbí bóyá ẹ bá ń parí ọjà kan, ìwọ náà á máa fi ọgbọ́n gbé pé tó bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ wá náà ti gbọ́, inú ẹ̀ mọ̀ tó ti gbọ́. Kò sí bá bálá ẹni tó lè sọ fún èmi nísìnyí pé ká jọ pé ká má bínú pé ká sì fi Yorùbá nation sílẹ̀. Mo ti rò ẹni náà tó lè wá bẹ́ mi pé ẹjọ́ Yorùbá nation tẹ́ ń ṣe yẹn torí pé kí ni wọ́n ní ẹni tó bá tẹsẹ̀ bọ́ nú omi kò tún gbọ́dọ̀ máa ní òtútù mú òun, because lose nǹkan kan náà but a ti tẹsẹ̀ bọ́. Ikú kan dẹ̀ ló máa pààyàn. Bàbá yìí nísìn nígbà tí mò ń sọ fún ìyàwó mi lálẹ́ pé bàbá tó kú yẹn ò dàgbà 80 years old, ó ní wọ́n ò dàgbà. Mo ní wọ́n ò dàgbà, ìbá fẹ́ Babalọ́lá is 93. Tí bàbá náà bá ní ọ̀nà dá 19 years lórí age wọn kò pọ̀jù, but bó ṣe wọn lọ́hùn ló ń ṣọlẹ̀. Now torí àsìkò wa ẹ má bínú pé a lè máa dárúkọ nísìn àkí gbogbo wa, torí ọ̀rọ̀ tí a mú wá ó máa mú àwọn ìtẹ̀síwájú náà lórí ọ̀rọ̀ Yorùbá nation. Torí bí ṣe sọ bàbá Àjàní Bello tako Yorùbá nation, kò tako ní tó lóye ń ṣe, but wọ́n ní àgbàlagbà máa wo ibi tí gífẹ́ gé sí. Àwa dẹ̀ tún máa sọ pé bàbá àwa ti ní projection pé bígì bá gé sí báyìí Ọlọ́run má jẹ́ kó dàwó gbogbo yàn. Òun lọ̀rọ̀ Tinubu, torí Tinubu nísìn igi tó gé ni ó ti dàwó lé gbogbo ọmọ Yorùbá lórí báyìí nísìn. Ọlọ́run àìkó fi tiẹ̀ kó fi kó bá wa bí nǹkan ṣe ń lọ́nu Nàìjíríà. Torí ẹni bá ní àwọn Biafra tẹ́ ń rí yẹn nǹkan kò ní kan nílẹ̀ Yíbò. Ó kù díẹ̀, mo kí gbogbo wa ẹ bá ń gbọ́wọ́lé share button. Mo kí gbogbo ẹ̀yin Kristẹni
ẹ jẹ́ àgbọ́ ní tí arákùnrin, mo kí bàbá mi Mr Wisdom, ọ̀dọ̀ wọn ni mo ti mú àwòrán tí mo fẹ́ play jáde. 3rd of May ọdún tó kọjá ni wọ́n posted. Title ẹ̀ ni clarification and explanation about Sheikh Muyideen Bello visitation to Chief Sunday Igboho in Cotonou and 30 million allegation. Mo jáde níjọ́ Wednesday, àwọn kan ní Koiki má tẹ̀ máa dá àwọn kan lóhùn, ṣe lọ́ máa distracted, bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan dákadá wọn lóhùn, torí tá a bá dá wọn lóhùn ṣe ló máa dàbí pé ìtàn sọ yẹn ẹ̀rí ń bẹ níbẹ̀. In tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n ń wábi tí wọ́n ti máa mú olóyè pé olè ni, wọ́n ń wábi tó ti máa mú olóyè pé òmíràn ni, kódà wọ́n ń wábi tó ti máa mú olóyè pé integrity ẹ̀ yẹn kò sí kankan níbẹ̀. Oríṣiríṣi orúkọ ló ti pè é. Bàbá olórí number 2, Sunday Cotonou, Sunday this, Sunday that. Èmi mọ̀ dájú pé 1 million Fúlàní ò lè dáhùn nìkan dúró àfi tí kú bá fi pa gbogbo wọn. But ǹjẹ́ Fúlàní méjì lè dáwọ́ dúró kí o ṣe ọṣẹ́ fún wọn? Gbogbo wa náà la rí bí Fúlàní ṣe ń dá wa dúró lójú títì, agbélòmíì, akímọ́lẹ̀, wá bá sùn. Ẹni torí bá yọ wá fi ilẹ̀ wá gbowó lọ́wọ́ ẹ̀, ẹni torí ò bá yọ bí ẹ̀gbọ́n mi, àwọn fámìlì àkókò ti di fámìlì sí, àwọn owó labí lọ sí Èkó, gbéra l'Amẹ́ríkà. Bí ìbọn ṣe pọ̀ l'Amẹ́ríkà tó, torí ìlú tí ìbọn pọ̀ jù lágbàáyé Amẹ́ríkà ò jẹ́ kan náà ẹ̀, àṣetàbọn ọkọ lù ú. Bí a ṣe sọ pé ìlú tó ní motorway débi pé 6-7 lanes inú Amẹ́ríkà ló ti máa rí, kò ní motor accident. Ó wá sí ìlú bàbá ẹ̀, ó ní àwọn business tó ń ṣe, bí gbogbo náà ṣe gbogbo náà là ń wá bá ṣe fi ṣàṣeyọrí kúrò l'Amẹ́ríkà, fi lọ ṣe property sí Nàìjíríà, fi dá business sílẹ̀ nílùú tí kò ní safety, nílùú tó jẹ́ pé bí nǹkan bá ṣe pẹ́kẹ́ báyìí ó lọ ó délé, Fúlàní jí gbé. Bíyàn bá gbọ́ ọ́díò bàbá wa late Gbénga Owólabí, ó ní wọ́n ti dè òun lọ́wọ́, ẹ̀jẹ̀ ò flow. Mò ń gbọ́ wá sí bàbá wa Ajani Bello kan náà ní alẹ́ àná, wọ́n sọ̀rọ̀ nípa bí òkú bá ti kú, àwọn nǹkan tá a máa ṣẹlẹ̀ nínú ilẹ̀ nígbà tó kú bá ti wọlé, pé tó bá máa fi di ọ̀nà òkú tó bá kú ó dọjọ́ kẹta kó nǹkan tó mọ̀ pé òun ti kú, because bíyàn bá kú ó lè rò pé òun ṣì wà lójú oorun ni. Ẹ mọ̀ pé yàn bá sùn wà máa lálàá pé mo wà l'Amẹ́ríkà, kódà mo ń jẹ́ tọ̀ìtọ̀ì, but ìjọ́ kẹta lọ ní òkú máa mọ̀ pé òun gan ti kú, pé òun ti jáde láyé. Wọ́n wá ń sọ̀rọ̀ yẹn lọ débi pé tó bá máa fi di ìjọ́ kẹta yẹn, omi máa ṣe kinní kan lára àwọn kòkòrò náà, bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ara wọn níbẹ̀ nínú abẹ́lẹ̀ ni o. Tó bá máa fi di ọjọ́ keje, egungun tó bá wà níbí báyìí kòkòrò á gbé lọ sórí. Wọ́n wá ní òkú á wú á wá sókè, but ọ̀rọ̀ kan tó mú jáde bẹ́ẹ̀ ni pé bí wọ́n náà bá fi dán wò, lọ gbẹ́ ilẹ̀ kó wá gbé ẹsẹ̀ síbẹ̀, kó ní kó da yẹ̀pẹ̀ bò, kó wá gbé síbẹ̀ for 2 hours. Wọ́n ní ẹsẹ̀ yẹn ò ní gbádùn mọ́ tó máa fi jáde láyé, torí pé dánwò ló bí yọkẹrẹ. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pé a kó afẹ́ra kù. Irú àwọn ìgbésẹ̀ báyìí ni I expect pé nígbà tó mú olóyè yẹn, ó yẹ kí irú bàbá wa Jíyọ̀ Adébóyè náà ó yẹ kó tẹ̀kẹ̀ lọ sí Benin, a máa padà síbẹ̀ yẹn, torí pé tá bá wo capacity bàbá wa Ajani Bello,
it's the same capacity pẹ̀lú bàbá wa Adébóyè. Àwọn kan lè ní ṣèbí Ìgbòho ti sọ̀rọ̀ sí bàbá Adébóyè, expect pé kó lọ yọjú sí wọn. We come back to that. But ẹ jẹ́ ká jọ gbọ́ the allegation nígbà yẹn pé olóyè Ìgbòho, torí gbogbo àwọn nǹkan táwọn kan máa lọ mú tán máa join mọ́ra wọn. Ọ̀rọ̀ olóyè Ìgbòho kò tí ì sí bá ńlá ẹni tó lè sọ fún mi pé kò ń ṣe content, pé o ò lè rówó nínú ẹ̀ tó bá tẹ̀tù wá mọ̀ bọ́ ṣe ń lò dáadáa. Ṣáà kan sọ pé Ìgbòho axe, Ìgbòho in clickbait, àwọn èèyàn gbọ́wọ́lé. But the part that àwa dúró lé lórí gẹ́gẹ́ bí agbẹnusọ ẹ̀ àtẹni tó gbà fún Yorùbá Nation ni pé àwa gbọ́dọ̀ máa clarify àwọn kankan. Lóòótọ́ ìtẹ̀ máa gbọ́ nísìn ni pé bàbá ò gbowó Àjàní Bello lọ Bẹ̀nẹ̀, evidence wà. Kí ló bá lọ sí Bẹ̀nẹ̀, kí ló lọ sọ fún olóyè? Ǹjẹ́ olóyè accept tí bàbá sọ? Bí ṣe sọ, èèyàn lè wá báyàn pé má ṣe nǹkan báyìí o, kò sọ pé o ti gbọ́, tinú ẹ̀ ló máa ṣe. And these were part of the reason why people always come out ọmọ nìyẹn olóyè òṣè Yorùbá Nation mọ́ Tinubu ló ń ṣiṣẹ́ fún. Ẹ̀yà gbọ́n tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí níwọ̀nba ṣókí náà ni, nítorí pé gbogbo nǹkan ní máa dìtàn. Báráyé bá sọ̀rọ̀ kan bá àbára ẹni jáde lórí ẹ̀, ó ń túmọ̀ wípé bóyá ní tí wọ́n sọ ohun òótọ́ náà nù tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. À ń gbọ́ ní orí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé bàbá Oníwàásí àgbáyé wọ́n lọ kí olóyè Sunday Ìgbòho nílùú Kútọ́nù, wọ́n sì kó 30 million fún olóyè Sunday Ìgbòho pé bàbá wa aṣíwájú, bàbá president elect, bàbá Bọ́lá Ahmed Tinubu ló ní kí bàbá ó kó fún olóyè Ìgbòho. Ọ̀rọ̀ yìí ó jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́ pátápátá, irọ́ tó jìnnà sóòótọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Gbogbo ayé ló mọ olóyè Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ọmọ bàbá Oníwàásí àgbáyé. Àìmọye inú fídíòs, àìmọye àyè ni olóyè Sunday Ìgbòho tí máa ń fẹnu ara wọn sọ pé bàbá ni bàbá mi. Níjọ́ tí bàbá àwọn ti kú làwọn ti mú bàbá gẹ́gẹ́ bí bàbá. Ìbàdàn làwọn sì ń gbé, ìyẹn láti ní bàbá bí ó bá wà ní. Bàbá náà sì rí olóyè Ìgbòho gẹ́gẹ́ bí ọmọ wọn. Àdúpẹ́ fọ́lọ́run. Bàbá lọ kí olóyè Ìgbòho nílùú Kútọ́nù, no doubt about that. Kí wá ní bàbá bá lọ, kí ni tí wọ́n bó lóyè Ìgbòho sọ? Mo wà ń bẹ̀ ńjọ́ náà, mo láǹfààní àti tẹ̀lé bàbá lọ sílùú Kútọ́nù láti lọ rí olóyè Sunday Ìgbòho. Èyí tí mò ń sọ yìí mi ò sọ pé wọ́n ní wọ́n pé kìí ṣe àgbọ́sọ. Ọ̀rọ̀ tó ṣojú mi òun lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Bàbá polówó Ìgbòho wọ́n ní rẹ̀ Sunday, ọ̀rọ̀ tí mo wá rí ọ fún kìí ṣe ọ̀rọ̀ orí fóònù, kò dẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tí mo lè fi rán èèyàn, àfi kí n wá bá ọ fúnra mi báyìí. Wọ́n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé àwọn pé bàbá ọmọ yín lẹ́pẹ́ ọmọ yìí, ọmọ yín lẹ́pẹ́ Sunday Ìgbòho yìí, òun náà sì ń pè yín ní bàbá òun. Ẹ bá ní bá sọ̀rọ̀, ẹ bá ní bá sọ̀rọ̀, ẹ bá ní bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n gbé dání pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Pàápàá jùlọ tọ́lọ́ tún wá kádàrá pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá president elect lásìkò yìí, wọ́n jáde ńgbà náà láti dìbò ni. Bàbá sì pé lóyìnbó, wọ́n ní Sunday, ọ̀rọ̀ tí mo wá bọ̀ fún yìí, mo fẹ́ kó fọ̀rọ̀ ẹ pọ́n mi lé. Tinubu rán mi sí ọ láti wá bá ọ sọ̀rọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wípé Yorùbá ni ọ́, Yorùbá ni mí, Yorùbá ni Tinubu náà. Nítorí olóògbé dání yìí, ẹ̀ ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni, ò ń jà fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ni. Bó bá já sí pé Yorùbá ló ń jà fún, òmìnira Yorùbá ló ń jà fún, lásìkò yìí Yorùbá náà ló wà ń bẹ̀ tó fẹ́ tí ń dupò yìí. Èmi fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ lórí ẹ̀ pé gbogbo ìyówù tẹ́rí kẹ́ ẹ ti máa ṣe bọ̀, gbogbo fàákájà tẹ́ ẹ ti ní,
gbogbo jàngbọ̀n tẹ́ ẹ ti jọ ní látòkè délẹ̀ mo fẹ́ kẹ́ ẹ dá dúró báyìí fún ṣàtìlẹ́yìn tó lóòrìn ṣàtìlẹ́yìn tó nítumọ̀ fún bàbá Bọ́lá Ahmed Tinubu ní tí mo wá rí ọ fún nìyẹn. Olóyè Sunday Igboho ń jọ́nà sì ní bàbá kò sí ń tẹ́ ẹ gbàtì lọ́wọ́ mi kò sí nǹkan náà bó tilẹ̀ tó bá jásí pé ń tẹ́ ẹ fẹ́ nìyẹn tó màá sọ fún gbogbo àwọn èèyàn mi kí wọ́n dá kí wọ́n dá gbogbo tí wọ́n ń bá bọ̀ lórí fàákájà tí wọ́n ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ àdìbò ànídìbò lágbájá ni làkàṣègbè ni àní kí wọ́n dá dúró. Inú bàbá dùn níjọ́ náà ń gbà sọ̀rọ̀ tán bàbá ò fún ní 1 naira. I repeat, bàbá ò fún Olóyè Sunday Igboho ní 1 naira nítorí pé bàbá wa Tinubu ò rán bàbá láti lọ bá sọ̀rọ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé kẹ́mi náà ṣe léyìí láti lè fi dá sí ilẹ̀ Yorùbá. Bóyá bàbá Tinubu máa gbọ́ nísìnyí àbí wọ́n máa gbọ́ lẹ́nu àwọn èèyàn kan ni pé bàbá lọ bá Olóyè Sunday Igboho. Àwọn àti bàbá Tinubu ò jọ sọ àjọsọ lórí ẹ̀ pé bàbá yẹn lọ bá mi bá. Bàbá ò sì sọ pé bọ̀ ńgbà wọn lọ bá Olóyè Igboho tó bàbá ò sọ fún Tinubu pé mo lọ bá sọ̀rọ̀. Bàbá lọ bá Olóyè Igboho sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ wọn ni. Ẹ̀yin ayé ẹ̀yin èèyàn. Gbogbo ẹni tí ń sọ pé wọ́n gbé 30 million fún Igboho ńbolẹ̀ ti rí ńbolẹ̀ ti gbọ́. Ẹ sì bẹ̀rù ọjọ́ tí ó kù ẹ̀yin nìkan nínú sàárè. Ọlọ́run iná sámà gbogbo etí yín tẹ́ ẹ fi gbọ́ àbí tí tẹ́ ẹ fi ń digest ẹ̀ wàlbásọ̀rà ojú tó olóòfin rí wàlfọ̀ àdà ọkàn rẹ tó fi ń ro aburú yẹn láti lè máa fi ba orúkọ ọmọlàkejì rẹ jẹ́ Ọlọ́run kánà Ọlọ́run ulaika kánà á ní o mas'ula. Bó bá dijọ́ tó ò ní lágbára tẹnu rẹ ò ní lè sọ̀rọ̀ mọ́ tó ò ní lágbára àti ṣe nǹkan kan mọ́ Ọlọ́run gbogbo ẹ̀ ni ó mọ̀ sọ̀rọ̀ ńjọ́ náà etí rẹ ó mọ̀ sọ̀rọ̀ ojú rẹ ó sọ̀rọ̀ ọkàn rẹ tó fi ń rorò kúrò nìna Ọlọ́run yóò gbogbo tí mẹ́mbẹ̀lẹ̀ mi Ọlọ́run ni màá máa béèrè gbogbo tẹ́ ẹ kó síbẹ̀ tẹ́ ẹ ní lágbára láti parọ́. Ẹjá bẹ̀rù Ọlọ́run ẹjá bẹ̀rù Ọlọ́run kò síbi tá à ń lọ tá à ní rọ́kọ̀ mọ́ torí pé o fẹ́ dáa mọ́ ba ẹlòmíì lórúkọ jẹ́ bó bá ìbá ló jẹ́ lórúkọ jẹ́ lónìí rántí pé bí ò bá lágbára láti ṣe nǹkan kan fún Ọlọ́run tó dá ọ tó dẹ́ni ọba lórúkọ jẹ́ ńkọ́ Ọlọ́run ńkọ́ ẹ dákun jàmá. Clarification ni eléyìí tí mo ṣe yìí nípa wípé bàbá Bọ́lá Ahmed Tinubu bàbá president elect wọn à fi owó kankan rán bàbá sí Olóyè Sunday Igboho wọn à fi owó rán bàbá oníwàásí àgbáyé sí Sunday Igboho. I repeat, bàbá Bọ́lá Ahmed Tinubu wọn à fi owó kankan rán bàbá Sheikh Muyideen Ajani Bello sí Sunday Igboho. Gbogbo ẹni tó bá wá sọ wípé tó bó ti rí nù ó kù wọ ó kù Ọlọ́run bó bá rí bẹ́ẹ̀ ó kù ọ́ ó kù Ọlọ́run bí ò bá rí bẹ́ẹ̀ ó kù ọ́ ó kù Ọlọ́run. níjọ́ tẹ́nìkan kó máa jíyìn iṣẹ́ rẹ̀ ó máa bá lọ́hùn bẹ̀ ó máa bára rẹ̀ ń bẹ̀. ìdí eléyìí jàmá ẹ jọ̀ọ́ irú ọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ tí máa ń dá rúgúdù lẹ̀ ni ọ̀rọ̀ tó máa ń dá wàhálà lẹ̀ láàrin ìlú ni kò rí bẹ́ẹ̀ irọ́ tó jìnnà sóòótọ́ ni kọ́lọ́n kó jọ kó dákun gbogbo ẹni ó bá gbérú ọ̀rọ̀ báyìí dání àbí tí ń bẹ lábẹ́ irú ọ̀rọ̀ báyìí Ọlọ́run mọ́sà bá ní ṣàforíjì fún wa Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà Ọlọ́run bá ní tọ́ wọn sọ́nà alibarika la ilaha illallah wala la hawla. Dumb bastard all over the place. Àwọn olórí burúkú àwọn wèrè àwọn òsínwín ẹlẹ́mìí ò tẹ̀ rí 1 million naira rí fẹ́ compare sẹ́ni tó ń gbé 200,000 pounds tó fi lọ́n ṣe business ẹni tó ń gbé $160,000 tó fi lọ́n ṣe business owó kan wá ṣẹ̀ máa jọ lójú. Ẹ̀gbọ́n tí arákùnrin yẹn sọ nígbà tó lọ gbé ọ̀rọ̀ lọ bá olóyè ní ẹ jẹ́ òun nìkan kọ́ lòun ní decision maker òun á láti gbé ọ̀rọ̀ yẹn lọ bá àwọn tó kù
ibo lolóyè ti sọ pé òun ò ṣe Yorùbá nation mọ́ after tí bàbá wa late sheik Muyideen Bello tó lọ bá ní Benin Republic. So tẹ́ bá wá láwọn tó jókòó sínú TikTok, sínú YouTube, Facebook, Twitter, ẹlòmíì ò kúrò nínú yàrá ẹ̀, ó ti gbọ́ náà ni, ìyẹn ló máa mú káàkiri. I didn't have the privilege to meet the late Sheikh Ajani Bello, but gẹ́gẹ́ bí mùsùlùmí mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wáàsí wọn kó tó di pé mo meet olóyè. But n tí mo mọ̀ ni pé relationship wà láàárín àwọn àtolóyè, a máa gbọ́ evidence yẹn láìpẹ́. Kí ni nǹkan ta fẹ́ mú, kí ni òkodoro ta fẹ́ mú jáde nínú broadcast alẹ́ ni pé ẹ̀sìn kan ò tako Yorùbá nation. Àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá ní àlàáfíà ẹ̀sìn ló ń tako. Because kí ni ọ̀rọ̀ afẹ́gbà Yorùbá nation ní ṣe pẹ̀lú Muslim ní mí? Gbogbo Muslim tèmi mọ̀ tó já ọmọ Saudi Arabia àwa máa ń rí wọn ní London ni wọ́n wá ń ṣe fàájì ni. Inú òtútù báyìí nísìnyí wọn kì í wá. Èmi ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì ni kò ń ṣe pé wọ́n sọ fún mi, àtọmọ kékeré àtàgbàlagbà sọ́mà nìkan ló ń wá sí London, yàtọ̀ sí tó wá kàwé inú wọn nìkan ló máa wà nínú London báyìí. Ìwé táwọn wá kà kò ń ṣerú yìí tí wọ́n máa wọ́ owó bó fi wá kàwé ní London. Gọ́ọ̀mẹ̀ntì Saudi Arabia ló ń sanwó skul àwọn ọmọ tó jẹ́ Saudi citizen tó wá kàwé ní United Kingdom. Ṣé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí nílé ṣó tẹ̀ rí oríléèwé lọ à ń bọ̀sibọ̀sí pé ó fẹ́ lọ kà níta? Ara ń ta ṣe ń sọ pé Yorùbá nation kò tako Islam, kò dẹ̀ tako Christianity, kódà ó pọ́n méjèèjì lé ní láti protect yín against àwọn ẹlẹ́sìn alákatá tó ń pera wọn ní ẹlẹ́sìn mùsùlùmí ti north, torí pé ẹ̀sìn táwọn gbé dání ó yàtọ̀ sí ti south west. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí láti gbọ́, èmi gbọ́ sétí ni lọ́dọ̀ bàbá wa Sheikh Adams radiyallahu ta'ala ni kọ́nà fọ́run kí bàbá yẹn. Àwọn Haúsá tá à ń pè láwúsá torí Fúlàní ni gbogbo wọn ní Agége, wọn ń kírun lẹ́yìn bàbá yẹn tí bàbá yẹn fi jáde láyé. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Triple DRS lọ sí Night Bridge kó lọ rí àwọn tó ń pè ní citizen of Saudi Arabia bó ṣe ń fi ayékáyé ayé epo rọ̀bì tán ní tó fi ń gbádùn ayé wọn. Ìwọ tó wájú ọmọ Yorùbá tó bá dé Saudi, iṣẹ́ nìwọ náà ń ṣe níbẹ̀ without no respect. Alájà wa kan ṣì wà níbẹ̀ nísìn, ó ní kó deport òun nísìn, wọ́n ti deport inú camp lọ fi sí báyìí. Nǹkan ìgbúrò wọn lẹ́nujọ́ mẹ́ta yìí. Alájà yẹn ó ṣì wà ní Saudi báyìí, ó dẹ̀ ti lò over 20 years. Saudi Arabia nìkan ni ìlú tí mo mọ̀ pé bóun ẹ̀ kó lò 60 years níbẹ̀ wọn ò ní fún ẹ ní resident permit. Ṣèbí mi tẹ̀ máa ń sọ pé mo pẹ́ kó tó fún mi ní pépà nílùú yìí, ká ti ṣe máa dúpẹ́ lọ́wọ́ British. Torí tó bá jẹ́ pé Saudi ni mo wà ní tí mo ní mo ti lò 25 years, wọn ò ní fún mi ní right of pé mo tẹ̀ fi ṣiṣẹ́, à ń bọ̀sibọ̀sí pé right pé máa wọlé máa jáde. Gbogbo àná la mọ̀ báwọn ìlú yẹn, àwọn Arab country, especially Saudi Arabia, because wọ́n classify wọ́n as their citizen, but wọ́n classify as workers tí wọ́n ṣiṣẹ́. That's èyí tó bá tẹ̀ jẹ́ pé worker jùkọ́. Most of àwọn tó lọ sí Saudi Arabia, àwọn tó lọ through humura ni, tó takú tó náà wọ́n padà lọ lé mọ́. Gbogbo àlàmọ́ bí yẹn ṣe work. Kò ń ṣe pé èèyàn kan tí ó kúrò Nàìjíríà wọ́n fún ní right to work. Àìmọye àwọn tó ti wọlé sí UK lẹ́nu nísìn tí kò ní jáde tó dẹ̀ máa padà gbàwé after some time. Ìwọ tí wọ́n báyìí tí fún níwèé ní UK wàá ṣe sùúrù ni. Oníyàn kan tó send message sí mi, wọ́n ti reject application ẹ̀, and I won't go into all too much details, but mo fún ní confidence pé kódà kọ́ reject ẹ̀ ní 300 times
o sì ní right láti máa fight ẹ̀. ó máa pẹ́ ni but n tó ti mú ọ wà nínú UK ó ti yàtọ̀ sẹ́ni tó ṣe fẹ́ gba visa máa bọ̀. ó kàn máa wà restricted láti ṣe things ni and just be careful. ìwé yẹn máa jáde. advantage ìlú yìí àti Saudi Arabia nìyẹn. so ká padà sórí bàbá wa late Muyideen Bello. What are his principles? Like I said, kò rí Sunday gẹ́gẹ́ bí ẹlẹ́bọ, kò dẹ̀ rí Sunday gẹ́gẹ́ bí Christian, wọ́n rí Sunday gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, and this was prior before Yorùbá nation. torí ẹlòmíì ò mọbi tí Ìgbòho àti bàbá yẹn tí wọ́n jọ fi sí. ẹ̀yin wá dé lọ́sàn-án kan òru kan ẹ wá fẹ́ rọ́pù bàbá yẹn àti Ìgbòho pé wọ́n ń gbowó fúnra wọn, pé Ìgbòho náà wọ́n ṣe Yorùbá nation mọ́, knowing fully well that Ìgbòho is a Yorùbá nation and he has nothing to lose anymore. Like I said, Yorùbá nation dẹ̀ máa wáyé. ẹ fẹ́ mọ ìdí abájọ ni ṣe fi pé gbogbo irú àwọn meeting tí wọ́n lọ ṣe yẹn, gbogbo àwọn tí ó ń sọ̀rọ̀ yìí nísìn at some point èmi wà ní àwọn meeting tó bá dé stage kan wà ní kí gbogbo wa jáde, àwọn bíi méjì mẹ́ta nìkan tí wọ́n wà bí nǹkan kan lọ́jọ́ máa sọ̀rọ̀ yẹn. ìyẹn ló ń pè ní private. bó kàtá leader wà ní UK mo mọ̀ bí ó ti lọ nísìn, king in hostel tó bá jẹ dinner tó sọ̀rọ̀ tó ṣe, tó bá dé stage kan they would have private conversation tí etí ẹni tó jẹ́ PA ọba ò gbọ́dọ̀ gbọ́. tó fi pé gbogbo tí bàbá Àjàní Bello lọ máa sọ síta, òun náà ní fún olóyè pé intẹ́ ń bá lọ àwa náà ń fi àdúrà ràn yín lọ́wọ́. wọ́n ní irú àwa nísìn àwa máa ń fọ gbogbo ìmọ́lẹ̀ ni, gbogbo làwọn èèyàn máa ń pè wá Koiki ẹyẹ máa sọ̀rọ̀ tán, ẹ máa fọ̀rọ̀ síkùn. irú àwọn bàbá yẹn ló lè máa fọ̀rọ̀ síkùn, àwa fi fọ gbogbo ìmọ́lẹ̀ ni. so you expect bàbá sheik Muyideen Bello kó lọ Benin nísìn kó wá máa sọ pé báyìí tàmọ̀dù ní kí ẹ ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation. òfin pa àwọn náà láwọn àdúrà tán máa ṣe fún wa, tó máa ṣe fún ọmọ wọn. ta ló máa wù kí ọmọ ẹgbẹ́ nǹkan dání kó má ṣàṣeyọrí, kọ́ náà tẹ̀lé fún bàbá náà. ṣé bàbá yìí máa wà nísìn tí olóyè gbé ọ̀rọ̀ Yorùbá nation dání, kò ní máa náwọn kúnkúṣì tí wàá máa bá wọn fà pé àṣeyọrí ló máa ṣe níbẹ̀ olóyè Ìgbòho. so expect tí bàbá yìí kó jáde kó máa sọ yẹn fáyín. so kọ́ náà tẹ̀lé fún bàbá náà. now torí àsìkò wa àdèfẹ́ ṣe ju more than 2 hours lọ, if possible gan kò gbọdọ̀ tó bẹ́ẹ̀, tàbá lè ṣe ní 1 hour gan àdètí ṣe 53 minutes. so let's go straight to the next video. It's a long video, àkọ́mọ́ fún yín ní díẹ̀ nínú ẹ̀ ni. mo kí gbogbo ọlọ́nkan sí, mo kí gbogbo àwọn mọ̀lẹ́bí late sheik Muyideen Bello, kọ́lọ́n kó tẹ̀lé fún bàbá náà, kó pàṣẹ wọn rẹ́, kọ́lọ́n wọlá kúlú Allah ẹ̀yin tó bá mọ̀ ẹ̀yin náà máa kénu lé, kọ́lọ́n wọlá kúlú Allah gbogbo àṣẹ wọn kó parẹ́. bisimilahi rahman rahim kúlú Allah ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. bisimilahi rahman rahim kúlú Allah ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. bisimilahi rahman rahim kúlú Allah ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. kristẹni wọ òmò kúlú Allah bá a fi Jésù bá a fi bẹ bàbá yìí ní gbogbo àṣìṣe tó ṣe, kí Jésù kó bá wọn yááfì ẹ. ìwọ ní kankan tó fi ṣe inú méjèèjì, oníṣẹ̀ṣe ni wọ́n, bàbá kí bàbá yìí kò takora wọn. gbóhùn sókè bá mi sọ. bàbá mi mo máa ń sọ̀rọ̀ kan tí bá wà ń bò mí pé téèyàn bá jẹ́ ọmọ Èkó tó bá fẹ́ gbé Èkó ọgbọ́dọ̀ ní bàbá Èkó, tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ tó wá fẹ́ mọ gbé ní Ìbàdàn ọgbọ́dọ̀ ní bàbá Ìbàdàn. torí pé kí bàbá rẹ tó wọ mọ́tò látọ̀yọ́ wá bàdàn tí yàrá bá ń jẹ́ wọ́n ti nà ọ́ pa. èmi wá ń gbé mojọ́mọ̀ Ọ̀yọ́ state mo ń gbé ń Bàdàn.
mo lọ́pọ̀lọpọ̀ bàbá ń bẹ̀ mo wá mú bàbá mi Àjàní ní bàbá àbàdàn torí mo mọ̀ pé bí yàrá jẹ mí ń bàdàn kí bàbá mi tó gbéra láti gbó pẹ̀lú gbogbo agbára tọ́lọ̀ fún yóò ti mú mi lómi mo wá mú bàbá tọ́lọ̀ ń gbà fún tọ́fẹ̀ tọ́lọ̀ mo fi ṣe bàbá ẹlòmíràn ọ̀rá àǹfààní ẹ̀ láti fi ṣe bàbá mo wà ní kékeré nígbà tí bàbá mi sọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan ọ̀rọ̀ ńlá ni bàbá mi fẹ́ràn bàbá pọ̀ bàbá mi bàbá aláwo ni tọ́bẹ̀ gbóná ó tó gbà fún ìyàmọ̀ pẹ́ àfáàkàn wá ṣe wá sí níwájú ilé wa ọmọ bú wa ẹ̀yin ajẹ́bọ ẹ̀yin kèfèrí ẹ̀gbọ́n níwájú ọlọ́run ni ẹ̀ ṣe kíní kan bàbá mi ń jọ́kan wá tókódé ó ní Sunday wọn ní bàbá àfáà tó mú pọ̀pá lọ́wọ́ tó wí láwà nìyẹn kí ló dé tí mo bú wa sóun lọ dáná ni ọlọ́run sáré pé àmọ̀ ṣẹbọ kó tó dá wa síbi tó dá wa sí kí n tiẹ̀ pẹ̀lú tẹ́ ẹ lọ nà mọ́níkà nà ànàfà nígbà táwa nàfà àgbàláwà ní àgbọ̀pá wọ́n ní bàbá mi kí ló dé lè sàfà wọ́n ní ó ní ìjẹta òun kọjá ń gbalẹ̀ ṣe bó gbé tutù ó ní ọlọ́run tó ń bá parọ́ mọ́ ọ̀rọ̀ tó ń sọ yìí kó fi bí òun kó tó fi pa ọmọ ọlọ́run ló gbé tutù ọwọ́ adẹ́rẹ́ ẹ̀yà jẹ́bọ́ ẹ̀yà ọwọ́ ń ṣe wá síwájú lé wa ó ti lọ bò mí bàbá mi wá wágbò wọ́n fẹ́ lọ́ọ̀tì mọ́sálásí abẹ́rẹ́ tó bí ọgbọ̀n ọdún sẹ́yìn nígbò àwọn afá pọ̀ ń bẹ̀ báwọn náà gbóná wọ́n wá kọ́ mọ́sálásí jímọ̀ wọ́n wá ní wọ́n fẹ́ lọ́ọ̀tì mọ́sálásí yẹn wọ́n wá ní wọ́n pe bàbá Muyideen Ajani Bello kọ́ wá bá wa sí mọ́sálásí ọjọ́ ẹ pé àwọn afá pọ̀ gbogbo wa náà wà ń bẹ̀ ìgbáyé mi ò tí ì lẹ́nu mẹ́ni kankan ńláyà ẹ̀ lé wọ sọ̀sọ̀ jù lọ́rọ̀ àwọn tó lulẹ̀ jù mí lọ ń bẹ́ ń bẹ̀ lọ́gbọ́n mi náà dún ní ìwọ̀nba ẹgbẹ́ tí Ọlọ́run fún mi lágbára mò ń wòran àwọn àfáà ló wá ń introduce àwọn tó jókòó pé bàbá yẹn máàmù wa rèé àwọn bàbá àfáà wa àwọn bàbá wa ọwọ́ kan brọ́dà mi kan wọ́n ń pè ní Jàkó eléégún làwọn òun mọ̀ tọ́ra bùrọ̀ mi lòun eléégún tá à ń sọ yìí ń gbòho tí eégún ẹ̀ bá ń bọ̀ wọn ò tí ì bí bàbá ńlá bàbá ẹ̀ nìkan àti ọ̀sọ̀rọ̀ mo fọlọ́ tó lẹ́ẹ̀mí mi lọ́ọ́ mo fi búra fún yín tí máa ń gbé eégún ẹ̀ bọ̀ ó gbogbo rọ̀ dání mo fọlọ́ ń búra eégún tó bá pàdé ẹ̀ yóò dún ní lẹ́sẹ̀kẹsẹ̀ pé tó lágbára dé àwọn àfáà wa máa ń bẹ̀rù ẹ̀ wọ́n wá pè sí mọ́sálásí yẹn bàbá bá dé kò sáàfà tó tó bẹ̀ tí ó gbéná ojú Jàkó láìsá o nígbòho ó mèsì gidi ni bàbá wa dé wọ́n wá gbé máìkì fún bàbá mi bàbá wa dé gbàdé délẹ̀ kẹyìn àfáà ń gbò ẹ̀ ń fi àwọn èèyàn yín hàn mí ṣùgbọ́n ètò ṣe mí ń kàyéfì ni pé ẹ wá dá àpò ẹnìkan ní Jàkó òun lolórí eléégún wèrè ní ní olórí ibú lè yà ní ẹ pè yẹn ń Jàkó eléégún ẹ wá gbé wá mọ́sálásí ẹni kò mọ àbá yín ṣètò ń bẹ̀ ẹ wá tún lé epo náà ni ẹni tí ń jóni látàrí tó tún jóni tó bá déwájú Ọlọ́run Jàkó bá àyàmí já ọ̀rẹ́rùbá àwọn afá kan ti ń dìde pé kí bàbá ń sọ yìí Jàkó wá bínú dìde gbogbo ojú agbó dàrú wọn ní bàbá mọ́sálásí ni wọ́n ní kí bàbá yìí wá sí sọ́fẹ́ dá wàhálà lẹ̀ àwọn afá yìí ò ní sunlé bí Jàkó ṣe dìde ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń sálọ alùpùpù torí bó ṣe bínú lọ tó bá padà dé ó bá nǹkan jẹ́ tọ́lẹ̀ gbọ̀n tiwa ni bàbá mọ̀ bó ṣe bínú lọ èmi gbọ́ kàdà tẹ̀lé torí wọn láì gbìyànjú wíwò rẹ̀ wọ́n á sọ fún Ọlọ́run pé bàbá tó sọ̀rọ̀ sí Jàkó lè rè mo wá yálé mo ní bàbá mi ó ní kí ló dé ọlọ́run tẹ́lẹ̀ òun rẹ̀ mọ́ ni mo ní bàbá tí wọ́n pè yẹn ọ sọ̀rọ̀ sí Jàkó ń bẹ̀ mo ní Jàkó wa kí ló wá ní bàbá ní Sunday bàbá mi tó pè mí ó ní ebé mi mo bí ọmọ ní ọgbà mi bọ́ wọn ní ẹ ọlọ́àfà àtọ́ wá yẹn ẹni Ọlọ́run ní ó ní agbára Jàkó lè àlàyé ó ní Jàkó ọgọ́rùn-ún ó ní ò lè ṣe nǹkan kan fún mo wá ní bàbá mi mo ní àfáà yóò ti sálọ mo tọ́ra àfáà gbogbo àfáà mọ̀sùn ti sáko bẹ́ẹ̀ wèrè ní ọ́ni Sunday mo fẹ́ kó lè dá ọ lójú pé àfáà yóò ní sá padà lọ́ọ̀bẹ̀ ọba àfáà yẹn bẹ̀ bàbá mi ní lọ́ọ̀bẹ̀ Sunday kò fún mi lábọ̀ bẹ́ẹ̀ jẹ́ ní lọ ní bẹ́ẹ̀ mo tún gbé ọ̀kadà tẹ̀lé Jàkó láti mọ́nítọ̀ ẹ̀ Jàkó gbéra wọ́n ń pè mí kẹ́ni agbénifọ́ya níbi ìlú àwọn ọmọ ògbó tó wà mí ti máa mọ̀ bẹ́ẹ̀ ni ọkọ̀ tó pàdé Jàkó pẹ̀lú gbàdí ẹ̀gbọ́n mi dá lẹ́sẹ̀ ọ̀bá bàbá ń wá sí bàbá ṣe wá sí di aago 5 dájí tí gbogbo ẹ̀ sáyé tí ẹnìkan kò lè mí rárá bàbá parí wá sí ó kú anybody kò sẹ́ni tí ó sọ̀rọ̀ Jàkó gbàbẹ̀ lọ sí hospital èmi padà wò rẹ bàbá mo wá lọ fún bàbá mi lábọ̀ lé pé bàbá mi ó ní ẹ̀ ó ní jọ́ tí mo bí ọ ìyá rẹ ó lóyún rẹ torí mo ń bóbìnrin ọ wá ń bọ̀ ọ wá bí ọ sí Palm Street Church ń bẹ̀ yẹn àwọn ará church náà pẹ̀ bí ìyá rẹ
mo fi sọ ní Sunday ó ní sọ ọ́ láàbá àtọ́ sọ yẹn gbogbo mo ń bẹ láyé mi sí láyé ìyẹ̀dú kọ mọ̀ ọ wá ní kó ṣàdúrà fún wa mo wá fẹ́ mọ bàbá tó bá ní bàbá ń ṣe wá sí ká ní ibà kọ́lọ́ ti gbà fẹ́mi náà díẹ̀ wáyé tí mo lè débi báyìí mi lè súnmọ́ bàbá mo wá ń wọ́n náà mo fẹ́ mọ bàbá bàtó de nǹkan bíi 1997 àwọn ará Mọ̀dákẹ́kẹ́ pọ̀ èmi ni mo lídìí òkú Mọ̀dákẹ́kẹ́. ṣé wọ́n ń gbọ́rọ̀ nígbà tó di 1997 ìwọ máa lè bomb bastard ìwọ tó ṣe sí Facebook lánàá ìwọ tó ṣe sí YouTube lánàá TikTok 1997 1998 lèmi kúrò Nàìjíríà èmi ò dẹ̀ láǹfààní àti mọ olóyè ní 1997 1995 ni mo ṣetán ní secondary school Abẹ́òkúta grammar school bomb bastard ẹ̀yìn lórí burúkú èyí tí olóyè fẹ́ túlẹ̀ nínú wàhálà àti ìdààmú tí bàbá yín ò lè tú yín lẹ̀ èyí tí olóyè fẹ́ tú yín lẹ̀ àti bàbá Kítóyè tí mọ́mì yín tí kò láǹfààní torí pé àwọn evil people wọ́n gbẹ́sẹ̀ lé wọn lórí ó wá fẹ̀mí ẹ̀ sílẹ̀ ìwọ wá ní àwa ń pọ́nlé kò ní gbà bẹ́ẹ̀ ni bá máa pọ́nlé bomb bastard ẹ̀yin lórí burúkú ọ̀rọ̀ 1997 lẹ́ ń gbọ́ yẹn history ọ̀rọ̀ 1997 níbo ni wọ́n wà ní 1997 níjọ́ ọlọ́bí ẹ̀ ẹ̀yin tó tún wá bí náà before olóyè Ìgbòho ẹ wá ní ẹ gbà fún ẹ tó bá gbà fún lọ gbà fún pásítọ̀ ìgbà yẹn 27 years ago ẹ ṣẹ́gbọ́n mi triple rs tẹ́ ẹ bá gbà fún lóyè ẹ gbà fún pásítọ̀ yìí kí pásítọ̀ yìí láàyè nínú wàhálà tó ń bẹ ìlú gbogbo náà láàrin bó ṣe lọ nínú Nàìjíríà nísìn ẹnìkan tó ní kọ́kọ́rọ́ ẹ̀ tọ́lọ̀ ń gbélé lọ́wọ́ òun ni Elédùmarè torí pé ilé á bá wa ṣiṣẹ́ ẹ̀yin wá fẹ́ jẹ́ káwa má wà nífẹ̀ẹ́ àbí evil people all over the place ẹni tágbàáyé gan mọ̀ pé bó bá wúkọ́ pẹ́kẹ́ nísìn ṣé èyí táwọn Biafra ń ṣe yẹn ẹ jẹ́ kí olóyè wúkọ́ pẹ̀lú ẹ̀ but like I said strategy ni ìwọ̀nba díẹ̀ ló kù bàbá Muyideen gan ò lè sọ fún wa pé ká stop Yorùbá nation à ń bọ̀sibọ̀sí ìwọ gbóhùn sókè ìgbówó ṣá. kì í ṣe pé yẹn lérí kì í ṣe pé ń fọ́nu tọ́lá àwọn bàbá Mọ̀dákẹ́kẹ́ náà ni wọ́n rí ọmọ ọ̀họ́ ìyá àjọ àwọn tí wọ́n ń kó nǹkan tẹ̀lé wa lójú òkun ni mo wá wà ń bẹ̀ ọlọ́gbà fún mi mo ti ń lo ọkọ̀ láti 1997 Sunday Igboho. ó ti ń ní orúkọ láti 1997 oríwọ̀ tó lórúkọ ó yá máa forúkọ Ìgbòho kó máa fi tap kí kọ́rẹ́nsì ẹ̀ kó lè lọ sókè èyí tó fi ń wà against ẹ̀ 1997 ní Ìgbòho ti ní orúkọ where are you in 1997 ṣèbí wọn hustle káàkiri ní gbogbo abroad ni mo kí ẹ̀yin ìyá wa ẹ ti darapọ̀ mọ́ wa máa kí dáadáa 1997 èmi fúnra mi gan mo ò láǹfààní àti gbọ́ orúkọ lóyè ìbẹ́ yẹn because 97 yẹn èmi ti ń prepare wọ́n ti ń prepare mind mi pé mi kúrò Nàìjíríà mo bẹ̀ mọ́ sí mi pé kó jẹ́ ń ṣe kó tẹ̀jẹ́ ń lọ sí Unilag kò ń ṣe pa lówó tá a máa fi bí n tẹ̀ páàsì gan ṣe a máa ní Nàìjíríà ń bẹ̀ yẹn kò Unilag ni mo fi lọ mọ̀ sí mi wá nínú Unilag kọ́ Unilugu ni Ṣòwòrẹ́ tó lọ sí Unilag ẹ wo yàtọ̀ fi ń jẹ́ lọ́wọ́ ìbá nísìn gbogbo ẹ̀yin tẹ́ lọ sí Unilag kí ni end of result yín bẹ́ẹ̀ gbogbo wọ́n tó kàwé tó lọ Unilag kí ló fi ń ṣe nísìn fi ń kàn kadà káàkiri àfáwọn tó bá jẹ́ brilliant tó yẹ pé first class tó strong dáadáa á mú síbi kan á ní kó náà máa jẹ tọ̀ìtọ̀ì gbogbo ẹ̀yin tẹ́ lọ Unilag LASPO ìníkan èyí tí máa fi lọ sí Unilag èmi lọ kọ́ kọ̀ǹpútà ti sọ fún yín rí Robertson Computer College yìí ta lọ kọ́ náà gan sef MS-DOS ni wàá máa punch code ní pàkàpèkì máa dé London wọ́n á lọ sí Wood Green Library ibẹ̀ mo ti ṣí the first email account mi tó ń pè ní musakalam@yahoo.com ní 1998 olùsì èyí tẹ́ ẹ̀ níran tẹ́ ẹ̀ tá àmọ́bi tẹ́ ẹ̀ lómi àtẹ̀ mọ́bi tó ti já wá gan sef èmi wá ń sọ fún ẹ pé Yorùbá nation ọ̀nà àbáyọ oníkèmí gbẹnu sàn bẹ́ẹ̀mi ò tẹ̀ wá gbẹnu sàn Ìgbòho wá ń sọ fún ẹ pé òun ti lórúkọ ní 1997 ní orúkọ ẹ ti tayọ kò ń ṣe pé kinní kan 1997 àwa ní ká sowọ́ papọ̀
ẹ wá ní ìjìnlẹ̀ kan gba Yorùbá nation fún yẹn jókòó sí Turkey, ẹnìyàn kan wà lamẹ́ríkà. Ìgbòho náà wà ní Benin, òun súnmọ́ Nàìjíríà ju gbogbo àwọn yẹn lọ, òun ló yẹ ká gbà fún un. Bàbá gbẹ́sẹ̀ kan wọ Nàìjíríà nísìnyí gbogbo ẹ̀ dàrú ní pátápátá. Idiot all over the place. Kẹ́yìn tẹ wà lórí ìjókòó. Sunday Igboho pàtó ti nǹkan bíi 2007 mo jàjà kan lákùrẹ́ pẹ̀lú bàbá president Ọbásanjọ́ sẹ́mo púpọ̀ tí ń halẹ̀. Ṣùgbọ́n 2007 ó ní òun jà pẹ̀lú president. Ẹni kò mọ̀ ẹni mọ̀ ọkọ̀. Ìgbòho yẹn làwa wà lẹ́ fi ń ta yín. Bẹ́ẹ̀ ni mo kíyà mi ẹ káàbọ̀, mo kíyà wa Fọláṣadé Òjòmọ̀ fojú pẹ̀ nìkan kan rẹ̀ tí mo ti dárúkọ gbogbo yín, mo máa kí yín dáadáa ni. Ìṣẹ̀lẹ̀ mọ̀ pé tá a bá wà nínú ètò báyìí tó lóye dé gbé mi dìde, a gbọ́dọ̀ wọnú ètò yẹn dáadáa lọ. Some of you were not even born in 1997, you thought been in 1999. And ní life wa ti wà at stake, àti wà nínú trouble. Bàbá tó tún wá bí before olóyè Ìgbòho, bàbá Akíntóyè wá ń sọ fún wa pé kò sí ọ̀nà àbáyọ nínú Nàìjíríà mọ́. It is too late. Kò sí ẹni ọ̀nà àbáyọ pé ju pé kí Yorùbá kúrò nínú Nàìjíríà, ká padà síbi tí a lè control resources wa. First class with father that knows people in the corridor of power. Bẹ́ẹ̀ni, I pleaded with my mom nígbà tí mo ṣetán ní 1995 pé kó jẹ́ kí n wọ Unilag. Wọ́n ní no, òun ní láti wà ní Nàìjíríà. Mo ń ṣiṣẹ́ lé lórí tásìkò bá tó. Iṣẹ́ tọ́dẹ̀ náà ṣe lé lórí yẹn ni pé wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ raise owó ní bíbá. Wọ́n faṣẹ́ burúkú ni. Ẹlòmíì ni akọ̀ jí láàárọ̀ ẹ fún mi ní 10,000. Ó ṣiṣẹ́ 10,000 sí wa lọ́wọ́ ni. Ìwọ mọ̀ bí a ní 10,000 naira yẹn lọ́wọ́. We are in abroad doesn't mean that ìnùtẹ́ bá ti pè wá a gbọ́dọ̀ ní owó ta fi fún yín. Ṣàṣọ fún yín pa ní savings ní bíbá yìí. Kò ń ṣe àwọn tó ń ṣe yàrá yòlò tó ń fa odò oríṣiríṣi àwọn èèyàn ló wà lábroad. Gbogbo wọn náà ní sí lọ́ọ́ ti cut wings wọn. Àwọn tó ń fa odò oríṣiríṣi. Ẹ̀kọ́ jí láàárọ̀ mo need 10,000 naira. 10,000 naira tó ń san is about 10 pounds. Tí bá add another 10 pounds mo máa fún ìyàwó mi ní sàmátàn gáàsì sínú ilé, so kí n fún ẹ ní 10 pounds kó tutù máa má ọmọ tèmi nínú ilé torí pé mo fẹ́ rescue tiẹ̀, so àwọn ọmọ táwa náà kó sínú ilé kó tutù máa mú wọn. Àbẹ́ mọ̀ pé gbogbo 10,000 tẹ máa ń gbà lọ́wọ́ wa yẹn 20,000 yẹn is pound sterling ní. Tàbá tẹ̀ ní náírà òyìn tẹ̀ sí dá, bọ̀ pé aṣẹ́ kọ̀ọ̀kan máa send ẹ̀ sí it's a lot of money. Àwọn kan máa jáde. Bàbá Ajani Bello gbogbo tó fi ṣe wá sí ẹ̀ pátá tọ́lọ́jọ́ fi dé lánàá lórí òdodo ni pé ọ̀rọ̀ Nàìjíríà yìí kò lọ sílẹ̀ kó lọ. Àwọn ń sọ̀rọ̀ 2000, imagine kéèyàn máa sọ pé ní 2007 òun bá president fa wàhálà. Ẹ wá rò pé a lè fa wàhálà yẹn nísìn. A lè fa wàhálà yẹn but a fẹ́ ìtàjẹ̀sílẹ̀ ni. Tó bá jẹ́ pé a fẹ́ ìtàjẹ̀sílẹ̀ ni àti lọ tipẹ́tipẹ́, but we are pleading and hoping and praying pé kò ní sí ìtàjẹ̀sílẹ̀. Ìyẹn ni bàbá Akíntóyè ṣe ń dúró lórí pé non-violent ni movement because wọ́n mọ̀ pé olóyè Ìgbòho ó ní 2007 òun bá bàbá Ọbásanjọ́ fa wàhálà kan. Ẹ wá ní kó Ọbásanjọ́ support Yorùbá nation. Olóyè ti ń takò Ọbásanjọ́ ní 2007. So how do you expect Ọbásanjọ́ to forgive somebody like that? In tí mo mọ̀ ni kò forgive olóyè. Kò ń ṣe pọ́ sọ fún mi. Kò lè forgive it. Because some of you don't know. Ìyẹn ni wọ́n ṣe máa ní what you don't know is bigger than you. Olóyè làwa fi máa wọ èyí fẹ́ máa wọlé yìí lẹ̀ káwa dẹ̀ wà lórí ìjókòó. Bá àtẹ̀ mọ́ tẹ́lẹ̀ ìwọ̀nba díẹ̀ tá a fi mọ̀ èèyàn ni. Oṣù 6 gbáko ni mo ṣe nínú ilé ẹ̀. Kò ń ṣe pé tẹnu. 6 months straight ni mo ṣe nínú ilé ẹ̀. 2007
imagine kéèyàn máa sọ pé òun ní 2007 òun àti president ọjọ́ mú kan lẹ̀. You don't understand what that means? President Africa wá jẹ́ gẹ́gẹ́ bí president rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ni bàbá ẹ̀ rẹ̀ ṣì wà láyé níjọ́ náà lọ́hùn because wọ́n declare wanted bàbá ẹ̀ wá ní kí ló ń pè ní declare wanted ọ̀tọ̀ bẹ́ẹ̀ bàbá tó bí olóyè ni mò ń sọ kàmá ìtẹ̀tí wà sọ̀rọ̀ àwọn bàbá Ajani Bello yìí àwọn náà ní nǹkan tá a máa ṣe nísàlẹ̀ tá a máa fi bẹ Ọlọ́run pé ọmọ mi ni. And this is why la ṣe sọ fún gbogbo Yorùbá pé ẹ jẹ́ ká dúró ṣánṣán ká gbà fún ẹni tí because àwa kan irú èmi nísìn mo lè máa jẹnu lórí social media ní ọlá olóyè àtọlá Ọlọ́run la ṣe ń jẹ àti bàbá Akíntóyè nìkan tí bàbá pè mí lánàá Ìgbòho ṣá ìyẹn ń ṣe fún public consumption kò sí nílé àwọn tó mọ̀ ọ́ mọ̀ ẹni mọ̀ ọ́ mọ̀ àbí ẹni pé mi ò gbọ́ Yorùbá dáadáa wọ́n pè mí lánàá nìkan kékeré kan tó kọ̀ rọra fẹ́rẹ́fẹ́rẹ́ kan tí wọ́n yanjú gbogbo station everybody yá dànù ni I'm not going to too much details ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí ọ̀rọ̀ àná olóyè ò sí nílé ó wà just around the corner kọ́ọ̀lù ló ṣì ń pè just phone call pé níbo síbo kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn a mọ̀ pé olóyè ẹ̀yẹn má dá sí mẹ́fí sílẹ̀ káwa yanjú ẹ̀ Ọlọ́run ló fún ni ṣé wọ́n lè gbé kọ́ọ̀lù nísìn kó pe ibìkan nísìn kó ní èmi ni ajíṣafẹ́ kọ́dẹ̀ lóhùn wà á tún àìmọye diaspora tó ti náwó fún different things tí kò rí yanjú ìyẹn la ṣe sọ pé ká dúró dáadáa ó ní nǹkan tó fẹ́ fún máa ṣàdúrà fún that's all pé kọ́lọ́run bá wa gáìdì ẹ̀ torí òun náà lè ṣe fún rẹ̀ Ọlọ́run ló gbọ́dọ̀ gáìdì olóyè Ìgbòho kò ń ṣe pé tólóyè bá jáde lálẹ́ yìí nísìn pé ó yá ìzọ̀búzọ̀bú but a gbọ́dọ̀ fi tí Ọlọ́run bá wa fi guidance sí àti bàbá Akíntóyè and like I always say kò ń ṣe tó ọba ìtì ràn mí síta behind the closed door tó bá ná mú the first 10 people nínú Yorùbá nation lẹ́nìí wọ́n gbọ́dọ̀ forúkọ mi sáàrin ẹ̀ kò ń ṣe pé tẹnu àwa náà ṣiṣẹ́ débẹ̀ ni the first 10 orúkọ mi gbọ́dọ̀ wà nínú ẹ̀ so I know what is going on and I know that Ọlọ́run ti ń bá wa tó ẹ fi gbogbo etí Dúpọ̀ ní tìrì sọ jágbajàgba ẹ fi àwọn tó ń ṣàrẹ sọ pé kò sí nǹkan kan yẹn náà la máa bá lọ tá a máa fi rí ọ̀nà àbáyọ mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́wọ́ whatever the God that we believe in but ẹ má gbàgbé Biafra ò ní gbà o Biafra ò ní gbà o ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ bàbá mi olóyè Ìgbòho ṣá wọ́n sọ̀rọ̀ imagine kéèyàn máa sọ pé òun àti president jọ ní háwùháwù ṣé Ìgbòho ní another president nínú Nàìjíríà nígbà yẹn ni ìyẹn la ṣe ń sọ fún yín pé akọni ni gbogbo wa àwa kan sọ̀rọ̀sọ̀rọ̀ bá ìbí bàbá wa sọ bàbá wa ọba ìlú Ìgbòho wọn ní ẹ bá máa kí Kóìkì ìjà tóun jà yẹn ìjà akọni lòun náà ń jà with his media òun ní nísìn aago méjì fẹ́ lọ lò nísìn ó yẹ ká máa sùn ni àwa lórí program nísìn à ń educate ara wa à ń bára wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ìyá bàbá mi Victor wọ́n ní God created Igboho for special purpose no bàbá ò ní láti wà Nàìjíríà bàbá ní láti ránṣẹ́ ni Ìgbòho ní láti lọ Nàìjíríà sí kankan tó fẹ́ ṣe Nàìjíríà òkú tẹ́lẹ̀ ti kú gan wọ́n ti sin òkú mùsùlùmí ní kò ń dijọ́ kejì ìyẹn la ṣe ń sọ fúnra wa pé yes they are still nitty-gritty ta ní láti look into but let's continue to pray pé kọ́lọ́run kó wọnú ìwọ̀nba díẹ̀ tó kù kó jẹ́ pé Tinubu ni the last president àdúrà tá a máa gbàgbé nísìnyí pé ká má tún ní àtúnfẹ́ rí another president Tinubu ló gbọ́dọ̀ jẹ́ the last president and this is why we need the Muslim we need the Christians we need everybody to be on board so that everybody plays their different roles
ẹ jẹ́ sáré continue. ìjà yẹn wá lé mi padà sóṣogbo náà wọ́n ń tẹ́lẹ̀ mi wọ́n ṣe láyà ọ àtàkì pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè wọ́n ní gbogbo ọlọ́pàá. Do you hear that? wọ́n ní olóyè ìwọ láyà ṣe rí ọlọ́run má jẹ́ káwa Yorùbá ká lùzì èyí tí à ń rí tàdé rí evidence ẹ̀ tí mo dẹ̀ sọ pé ó ní in tó lóye ń sọ yẹn kò ń ṣe film trick o àwa kan ta ti wà níbi tó ti sọ̀rọ̀ yẹn ìgbà tẹ́mi wà nílé mo gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu wọn ni o but ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ though he says it is not like in private kò ń ṣe pé nǹkan tá à ń record but in tó ń sọ yìí nísìn eléyìí tó ń sọ yìí níwájú bàbá wa Sheikh Muyideen Bello ló ti ń sọ eléyìí no kò ń ṣe film trick o ẹni tó bá lọ find the former Inspector General of Police Tafa Ọbásanjọ́ gan wọ́n gbé rọ́ ni o president ni mo sọ imagine the kind of security surrounding the president kéèyàn kan wá yọ síbẹ̀ eré tatatata eré burúkú because àwọn tó mọ̀ pé ẹni tó dé yìí ọmọ bí wọn náà ṣe máa wọ àwọn movie bó ṣe rí nìyẹn ẹ̀mọ̀ kó gbogbo táìmù yẹn kò tí ì sí ẹ̀mọ̀ kó báyìí pé táìmù ti technology táwọn yẹn máa record máa rí àwọn fíìmù yẹn akọ̀mọ́mọ́ eléyìí tó lóye fi ń sọ yìí nísìnyí video evidence la máa play fún yín kéèyàn attack president nínú Nàìjíríà ìwọ náà wo capacity yẹn wọ́n wá declare wanted this was in 2007 ẹni yẹn ni wọ́n wá ń sọ fáwọn nísìnyí pé kò lẹ́ni Tinubu wà ń bẹ́ẹ̀ nísìn kò ṣe Yorùbá nation mọ́ Ọbásanjọ́ kan strong ju Tinubu lọ because wèrè lọ Ọbásanjọ́ sójà ni ẹni tó bá dẹ̀ ti ṣe sójà once a soldier is always a soldier sójà tó convert sí civilian lọ́básanjọ́ ní 2007 òun àtolóyè wájọ ní háwùháwù and that same olóyè is still alive and you don't want us to appreciate him lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí ẹ wá ń dúró de bàbá aláṣọ funfun ẹ dúró pẹ́ o torí àsìkò. ọmọ wa mi káàkiri mo wá sá lọ sọ́sọ́gbó bí tí mo ti ń sápamọ́ yìí mo dèrò ọ̀dọ̀ yín lọ́la mo tún ti ń lágbára sí i bàbá wa fẹ́ sí wọ́n wá síbi àwọn alásàlátù lóṣogbo ìyàwó mi abẹ àwọn asárùdín Christian ní ìsàbù àwọn ọmọ títẹ̀ mi tàbí rúwà bí ọwọ́ ọmọ àwọn ọmọ tó wọ́n ní bàbá àfa àtẹlẹ fẹ́ mọ̀ yẹn mo ní ẹ bàbá mi ìdíwọ́ lẹ ọ̀ ń bọ̀ bí asárùdín ní òru yìí wọ́n ní ti tóbi Ọlọ́run ìmọ̀ bàbá yẹn lẹ́nu yìí meanwhile Ọlọ́run ti fẹ́ mi lágbára lóṣogbo kọ̀sẹ́ rú fún ẹni bẹ́bẹ̀ tí ó mọ̀ bọ̀ tí ò ní mọ̀ pé kún bọ̀ mo ní bó tilẹ̀ kérò ọ̀pọ̀ ń bẹ̀ tó mi ṣe mùsùlùmí ṣùgbọ́n débẹ̀ mo fẹ́ mọ bàbá yẹn kéde ẹ̀fọ́ kan lásọ báyìí ẹ̀yọ́ ọmọ tí mo ń kó lọ gbogbo àwọn tí máa ń bẹ́ẹ̀ bí àfẹ́ mọ́ tí wọ́n ti jí níwájú bàbá yẹn ní o Ọlọ́run ti kọ́ àwa lẹ́nu wọn á ní kí n sùn lórí àga tó ní wọn lágbo kan bàbá ó bẹ̀rẹ̀ sinmi díẹ̀ nínú yàrá mo bá sùn lọ àwọn ọmọ yẹn ẹ̀rù ń bá àwọn àti jí mi torí pé ìyàwó mi sọ pé ẹni bá jinú yín òun pèsè pé ẹjọ́ sun tó fẹ́ sùn yẹn òun ọ̀ láìkì ìyàwó mi yẹn ó pa Jésù yẹn gan ọ̀ láìkì òun àti Jésù close wọ́n close gan ó wá jẹ́ kí n sunrun yẹn mi ò jí ilẹ̀ wa mọ̀ pẹ̀lú ọmọbìnrin kí ló máa ń ṣe ẹni láì mo ní kó ní kó jí mi onímọ̀ orúkọ kunu bàbá àfa rẹ ti lọ Ọlọ́run mú wọn àsìkò Ọlọ́run ò tí ì tó ni bí wọ́n ti máa mọ bàbá mi máa dé yẹn tí gbogbo ayé ọmọ mọ̀ pé Ìgbòho ń bọ̀ kábíyèsí Ọlọ́run bàtọ́ lẹ́nu wàhálà wa ṣẹlẹ̀ ń bàdàn àwọn onímọ̀. kò ní sọ̀rọ̀ kó má ní kábíyèsí ẹ Ọlọ́run ọba tó ní ẹ̀mí òun because ẹ̀mí tó ń lọ tó ń bọ̀ yìí Ọlọ́run ló ní ìgbà tó bá dẹ̀hùn ló máa mú lọ Ọlọ́run tó wá mú ti bàbá wa Sheikh Muyideen Bello kọ́lọ́run bá wa gbé lọ sí ibi tó dáa kọ́lọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀ bàbá náà lẹ́ ń wò yìí pẹ̀lú Ìgbòho ẹ bá rí picture bàbá ṣẹ́rí ẹlòmíì lẹ́nu òun rí nísìnyí ó lè ní photoshop ni torí gbogbo nǹkan ló máa ń ní wọ́n ti lọ duplicate bàbá nìyẹn ìwọ nísìnyí ò láǹfààní àti jókòó ti bàbá yẹn
kò ń ṣe bàbá ẹ̀ but generally bàbá gbogbo wa náà ni but bàbá tó mú Ìgbòho dání sọ́wọ́ pé ọmọ mi ni wọ́ Sunday Ìgbòho wọ́n lè mú ẹ sí Benin Republic kí wọ́n á sá fún ẹ̀ bàbá ṣe máa sá fọ́mọ ẹ̀ torí pé nǹkan tó gbé dání and this is what a ṣe sọ fẹ́yìn tó kù náà pé ẹ fẹ́ àgbàlagbà ara yín ẹ bá wa fi endorse Yorùbá nation kọ́ má jẹ́ pé gbàtẹ́ bá kú akọ̀mọ́ máa wò pé òun ni ìgbà tí mo rí ikú bàbá yèyè bàbá Adébánjọ nísìnyí wọ́n ṣì wà láyé ẹ fẹ́ àgbàlagbà yẹn kẹ́ tètè bá wa sọ̀rọ̀ irú bàbá fẹ́ Babalọ́lá náà ẹ bá wa fi àgbàlagbà yẹn bá wa fi endorse délẹ̀ torí ikú máa padà pa gbogbo yín náà ni àwa náà ikú máa padà pa wá akọ̀ǹbẹ̀ Ọlọ́run pé káwa náà dàgbà ká jù yín lọ torí a gbọ́dọ̀ máa gbàdúrà pé káwa ju ẹ̀yin lọ nísìnyí ẹ wà ní 90 ẹ ní ẹ̀ńbẹ́rù kú ìbọn Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa. mọ́tò ń jà tó lágbára wọ́n wá lé àwọn bàbá tó gbé wá sílé ọ̀dọ̀ wọn wọn ò lè lọ sólómi mọ́ wọ́n wá bá mi lọ́sọ̀gbọ̀ pé àwọn fẹ́ kí n lídì àwọn lọ sí olómi pé wọ́n kó amọ́ta. advert ni báwa dẹ̀ kọ́lá ní fídíò yẹn so ibi tó ti ń sanwó fáwọn èèyàn nìyẹn. So another one coming so jẹ́ kí àwọn advert yẹn lọ. ọ̀sẹ̀ tó lè lọ ọ̀bẹ̀ àwọn afẹ́ kí n lídì àwọn wọn á lọ bá bàbá mi pé a ti lọ bẹ Sunday lọ́wọ́ ẹ̀rọ Ìgbòho ṣùgbọ́n ká tó lọ afẹ́kẹ́ wá sàbọ̀ àwọn olówó lídì wa lọ́bẹ̀ èmi tí wàá dọ̀rọ̀ bá tó pè pé bàbá ẹ̀ lídì lọ sólómi yẹn ṣùgbọ́n tẹ bá fẹ́ lídì yín lọ èmi náà fẹ́ kankan bàbá Muyideen Bello tẹ ní mbọ̀ yẹn mo fẹ́ kí fọ́ kẹ́ lásọ báyìí bàbá tó pè ní kọ́ fọ́ kẹ́ bàbá lásọ báwo á ní mo dì mọ́ bàbá gan tẹ bá ṣe yẹn olómi ọ̀ dálé ni wọ́n bá kó amọ́ta àgbẹ̀ ọgbọ̀n síbẹ̀ lé gbogbo wọn. ṣé o ń gbọ́ ẹ̀wọ́n tó ní kò sí fíìmù fíìmù máa ṣe ojú ẹ̀ nígbà tásìkò bá máa tó ó ní tó bá kó ọgbọ̀n kí ló ọgbọ̀n ní Yorùbá nítorí bàbá yìí Yorùbá ti pọ̀ ju irú èmi ò gbọ́ nǹkan tó sọ kí ló ń pè ní ọgbọ̀n ṣé ẹyọ kan lọ́gbọ̀n ẹ bá ń kọ sí comment section kí ló ń pè ní ọgbọ̀n ó ní tó bá kó amọ́ táǹkì ọgbọ̀n síbẹ̀ lólómi níjọ́ náà lọ́hùn ó ní wọ́n á mọ̀ pé òun dé ti 30 ṣe gan ìyá mi Fọláṣadé Òjó mo kì í bẹ́ẹ̀. àwọn tó mọ fíìmù yẹn nígbà tí wọ́n náà ń jà wọn ìjà kan wàá mọ̀ pé yẹn ń lọ́ọ̀kì amọ́ tank Yorùbá lọ́lọ́run fún òyìnbó mọ̀ páwa la ní gbogbo yẹn lọ́wọ́ ìyẹn lọ́ ṣe wá da brain wa rú wọ́n fẹ́ jẹ́ ká progress ẹ ṣe gan ní gbogbo yẹn tí ẹ bá mi so 30 ní ọgbọ̀n so olóyè ní tó bá kó 30 so náà mi pé ta bá jáde nísìn ká jẹjà kakọ mú kàn ń fi ṣe example ni ká jáde tán nísìn àwa róòlù táǹkì 30 akọni olóyè oya kí lẹ máa ṣe sáwọn yẹn oya kákákáká ọlọ́kẹ̀ mọ́ bẹ́ẹ̀ ọlọ́kẹ̀ kò ṣiṣẹ́ but a gbọ́dọ̀ make sure pé we are prepared and we are strategize àná olóyè nìkan náà ò lè dá ṣe ó need the support gbogbo wa bàbá kí tó yóò lè dá ṣe wọ́n need the support gbogbo wa I need the support gbogbo àwọn àfà àwọn babaláwo àwọn Christian so that kí gbogbo ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin tí ẹ bá mi fi pé ọgbọ̀n yẹn 30 ló ń jẹ so kí ni mo kàn ń try láti fàyọ ni pé tí máa ń gbọ́ Dúpẹ́ Onítìrì nígbà míì ẹ̀wọ̀n kan a ní overrated ẹ̀wọ̀n pé ó máa ń lo èdè yẹn fún olóyè a ní olóyè ló máa ń pè bẹ́ẹ̀ pé overrated pé wọ́n ti overrated Ọlọ́run má jẹ́ kó rí fíìmù torí àwọn tó ti rí fíìmù èmi ò rí fíìmù yẹn rí bó mo kàn rí fìrí díẹ̀ láwọn ibì kan tí kò ṣe máa sọ. But what I'm trying to explain to us is that Baba Muyideen Bello torí orí ẹ̀ la ṣe wà 2 hours ní program yìí we have just 30-something minutes left àti wà ní 1 hour 24 so that kí gbogbo wálé lọ fẹ́ gbẹ́lélẹ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó. Is that there is a relationship between Igboho and the late Sheik Muyideen Bello. And the pointer that is raising here is that integrity bàbá yìí
bàbá olóyè Ìgbòho ló ní ó gbọ́dọ̀ mọ bàbá Muyideen Bello. So ìjà tí olóyè gbé dání lórí ọ̀rọ̀ Yorùbá nation is for us all to work it out now and help him, support him, and continue to let the guidance of the spiritual side kó bá wa protect wọn, because he is the real beacon tọ́lọ́run fún àsọpọ̀ olóyè ju Ọlọ́run lọ o, ẹ má ṣe wá gbọ́. After the leader, which is Professor Akintoye, olóyè ni gbogbo èèyàn mọ̀ pé òun ṣì ni. There are so many people that are working behind him that ẹ̀yin gan ni mọ̀. And when I talk about different individuals that are playing different roles, but ẹni tí gọ́ọ̀mẹ̀ntì tinú ṣe rí intẹ́yìn ọmọ nílẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ Ọbásanjọ́ kéèsì yìí Tinubu wà aware of it. So Tinubu himself knows the capacity of Olóyè Ìgbòho. Mo sọ fún yín pé Yàyà Bello sọ fún àwa ni nígbà tó pè when I was in Nigeria. Yàyà Bello called us. I have the record. The same Yàyà Bello yẹn nígbà tí oúnjẹ ò lè wá sí ìsàlẹ̀ mọ́ tó ní kó lọ bẹ̀ Olóyè Ìgbòho. There were a lot of things he said. Wọ́n bẹ̀rù ẹ̀ bishop ọ̀nà ni ní north. Olóyè yẹn ikú bàbá yèyé jẹ́ ká mọ̀ pé wọ́n ní kó wá arrest olóyè mọ́ palace. Mo ti sorry so many times. Ikú bàbá yèyé wá ń sọ fún wọn pé eléyìí tẹ́ ń rí tó ń káàkiri yẹn kò ń ṣe original gangan sí nínú Nàìjíríà. Wọ́n ní bẹ́ẹ̀ ni irú mọ́lẹ̀ wa ni bàbá wa kábíyèsí ọ̀nà ọ̀fífẹ́ mọ orú èèyàn tó lóyè jẹ́, gbogbo èèyàn ló mọ̀. I am talking from the spiritual side of things now, but what we are saying is that they need all to come together so that we can work out the situation, because tí ìjà Biafra bá explode ó máa taba gbogbo wa o. Eléyìí tí gbogbo yín sọ pé yẹn kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, a lot will happen o. Ìyẹn mo ṣe sọ lánàá lórí ètò pé kí Tinubu kó jókòó pẹ̀lú àwọn Biafra àti gbogbo àwọn ẹ̀yà tó ń pariwo pé àwọn fẹ́ lọ, because we don't need any bloodshed. Then somebody sent me a voice. Ìyá yẹn gbé wọ́n ní a lot of ẹ mọ̀ pé gbogbo náà la ní different network within Nigeria. She's more closer to the north. Mo ń bọ̀ padà lọ́dọ̀ tó lóye, and what she sent me was something to say that way. The northern part of Nigeria care less if the Igbo leaves, or care kódà wọ́n fi yẹ kó máa lọ, but tí Igbo bá lọ wọ́n ló máa trigger pé kí Yorùbá náà lọ, and they don't want that. So how they are gonna play this, I don't understand. But what intention is only pé the north do not want Yoruba people to leave Nigeria. That is just the bulk of the voice message. With Koiki, the northern part of Nigeria does not want Yoruba to exit Nigeria, but they are happy that the Igbo should go. But Igbo bá lọ nísìnyí wọ́n mọ̀ pé Yoruba náà máa trigger kó fẹ́ lọ. And that is the situation that the country is at right now. Then there was another voice. The axis between Anilato are very, this time around, anything about a prayer, I gotta go deep into more prayers, because the situation right now from the spiritual realm, only Agbaragon, a lot of things is playing out in Nigeria right now. And those send message, these are people that goes more into the spiritual side of things. I didn't think of it as at the time, but tí bá sọ nísìn ẹ̀yin náà lè reflect sí pé bí a bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ kọ́ lórí. Ṣé mọ̀ pé Prime Minister Modi tó wá sí Nigeria, it has to do with spiritual reason. The Prime Minister of India tó wá sí Nigeria, ó wá parí iṣẹ́ ni. Nǹkan ṣẹlẹ̀ o, we need to be, àwa náà láti increase our spiritual realm a little bit
fẹ́yìn tí ọlọ́run fún ní power yẹn láti bá wa bẹ ọlọ́run gan. And I'll take you back to the timeline. Mo save o. Ṣé rántí pé Akpabio òun lélẹ̀. This has to do with Simon Ekpa and Akpabio. According to the report, tension escalate as Simon Ekpa issues threat to Nigerian Senate President. Kí ló fa threat yẹn? Mo ní láti padà sórí timeline mi lórí Twitter because mo reposted. Màá fún yín the timeline of the reason why. The reason was because tẹ́ bá rántí pé àwọn òǹlélẹ̀ tẹ́ bá rántí pé Akpabio wanted to take a visit to India. This is the spiritual side of things. Of physical. There was a reason why they wanted to take that trip. It's got to do with spiritual part. Àwọn agbára burúkú kan wà tí wọ́n ti gbé wọ Nàìjíríà nísìnyí through their prime minister. Ẹ mọ̀ pa máa ń sọ pé àwa náà la máa ń sọ ní tàbá ń pòwe pé tí Muhammadu ò bá lè lọ bá kinní kan kí ló lè máa ṣe kinní kan ẹ bá mi parí òwe yẹn. So since Akpabio did not make the trip anymore because Simon himself is spiritual as well. Simon Ekpa was spiritual gan. Is also a spiritual person as well. When that news break as at the time, and this was the news report as at that time, tension escalated as Simon Ekpa issues threat to Nigerian Senate President Akpabio. This was February this year, 11th of February 2024. In a shocking turn of events, Simon Ekpa has openly declared his intention regarding Nigerian Senate President Godswill Akpabio, who is currently leading a delegation to India. This trip is viewed as response to controversial December 2nd declaration. Ẹni tó send the message sí mi lánàá ló fún mi ní that insight of Emokwe. Message come from the spiritual realm before it become physical. That's what I'm missing. Oríṣiríṣi prayer and law in different part of the world, whether Muslim, Christian, Hindu, Buddhist. Olúkálùkù ló dẹ̀ ní incarnation tó ń pè. And it is based on what kind of incarnation tẹ́ bá ń pè, whether it's a good one or the evil one. Àwọn agbára àǹjọ̀nú kan wà tó bá pè ìwọ gan wàá fílẹ̀ lára ẹ̀ òtútù àmú ẹ nínú ilé ẹ̀. Ṣé Modi, the Indian Prime Minister tó wá, ṣé ó gbé àwọn àǹjọ̀nú kan wọ Nàìjíríà presently nísìn? Yes. Somebody has confirmed that with me. Yes, if mountain don't go to Muhammad go come to mountain. Because of Simon knew in Tofelosh in India, we kò ń ṣe visit o, it's got to do with spiritual fight. Ó pariwo ẹ̀ síta. Bóyá wọ́n padà lọ, bóyá wọ́n lọ, I don't know. But that ẹ mọ̀ pé nǹkan tí yẹn bá ti sọ síta, ó ti di the physical. Kó tó di pé ó jáde from the spiritual tó bá sàkálẹ̀, ẹ ti nullify ẹ̀. Now, this visitation of the Indian Prime Minister, kí làwọn incarnation tó wá ṣe ní Nàìjíríà? And this is why we all need a lot of prayer for our leaders
àwọn ti Biafra náà ń ṣe prayer gan, they are very prayerful. láwọn àwọn àfáà tiwọn náà, àwọn prophet tiwọn náà tó ń ṣe prayer fún wọn, and a lot of things will play out. àṣekìní yóò charge látẹ̀kàn ni ilé tí ń sọ pé ó máa fi kú kẹ́ this phone ní bíbá. Charge látẹ̀kàn ṣá ẹni àti fẹ́ parí program mo kí àmì olúbùnmi mo rí yín bẹ́ẹ̀. So the visit of Modi to Nigeria is not an ordinary visit. It has a lot, and I'll leave it like that. Bẹ́ẹ̀ náà bá lè bá wọnú ẹ̀mí lọ, and tó bá rí any other thing from the spiritual realm, ẹ wá bá mi deliver message yẹn. But there's a lot going to happen before 2027. wọ́n ń jà àwọn ìjà kan nísìn, àwọn ìjà kan lọ on the spiritual realms of things lórí ọ̀rọ̀ pé Nàìjíríà máa pín kò ní pín. ìjà ń lọ rẹpẹ spiritual, everybody knows Nigeria is God. tó bá lọ àní máa gbọ́ tí prophet Ezekiel máa sọ pé Nàìjíríà ti pín, prophet Adébáyọ̀ ní Nàìjíríà ti pín, bàbá Adébóyè nìkan ni kò tí clear láti sọ fún wa pé Nàìjíríà ti pín. Genesis ò ti sọ fún wa, ìyá àdúrà ò ti sọ fún wa, but the other people can say it. So báwọn ṣe tí rí ìyẹn ni mo máa ń try láti figure out pé ṣé Ọlọ́run gbé gẹ́gẹ́ Nàìjíríà síwájú wọn, because if tẹ bá ń sọ fún wa pé ẹ̀ ń ṣàdúrà ẹ̀ ń lọ nínú spiritual realm, because church àwọn ìyá àdúrà ní London nísìn, people go on the spiritual realm, wọ́n máa lọ nínú ẹ̀mí, tó bá padà wá deliver message. The same thing ó ní bó ṣe àwọn ti mùsùlùmí náà. àfáà kan sọ fẹ́mi pé òun ò gàgà olóyè Ìgbòho wọ́n gbé wá báwọn ni, and I'm talking about over 3 years ago. ó ní ọ̀rọ̀ olóyè Ìgbòho àfáà lélẹ́yìí ó ní wọ́n gbé wá báwọn bí ìṣípá, wọ́n gbé wá báwọn nínú ilé ni pé ẹni yìí ó. And this is why some of us need to understand that we are fighting evil forces that doesn't want Yoruba to go. So bẹ́ẹ̀ni bá ń pariwo pé a máa ja ogun, ẹ̀yin ẹ máa pariwo pé bá a tẹ ìjà ogun Koiki, àá fi àdúrà ja ìwọ̀nba tá a bá lè fi jà ń bẹ̀. Because gbogbo ìtí bàbá Adébóyè tó máa ń jáde tí wọ́n ń lo parables yẹn kò ní the parables kankan mọ́. ọ̀rọ̀ tó yẹ kó clear ni, what is the message coming out from the spiritual realm? Because most of what is playing out, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ti Ìgbòho sílẹ̀ díẹ̀, because I will continue to use it, we might use it tomorrow. mo fẹ́ ká lọ gbọ́ nǹkan tí arákùnrin sọ. I do follow him àti lo fídíò rí, and I want us to go. Let's this was 4 hours ago. It's talking about the arrival of the United Nations láti intervene lórí ọ̀rọ̀ tó ń lọ ní Biafra. But there was one I listened to him. He talked about Simon Ekpa appearing in the southeast. I don't know how or what that is all about. It talks about the dragon coming out of the sea. Ó dà pé mo play yẹn lórí program mi tẹ́ bá rántí. Tẹ́ bá fẹ́ gbọ́ tó lóye ẹ lè lọ gbọ́ lórí YouTube. Program là ń ṣe, so we're still revolving around the discussion. So kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé a day ago he's talking about that Simon Ekpa will appear in the southeast. The day before that he's talking about the dragon appearing. So there's a lot of, Cherry, we might not believe all these things, but things are being prepared from the spiritual realm to come down.
and we must be all prepared for it as well. Gbogbo àná là ń wà lórí ọ̀dọ̀ Pastor Jerry, what God cannot do, láràárọ̀ Monday to Friday. We might not believe it. Gbogbo àná la mọ àwọn tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ pé etí odù kìíní kan tó ń jáde nínú odù Ifá lórí ọ̀rọ̀ Nàìjíríà kò dáa rárá. Gbogbo àná la ń gbọ́ bí àwọn Mùsùlùmí náà ṣe ń sọ tí wọn Hindu, Buddhist. The world is full of chaos. And àwọn kan make chaos in kó ṣẹlẹ̀. So we as, because I have 20 minutes to go, mo lè fẹ́ kí yín in just 10 minutes. So that's why I can't play the video anymore, because I gotta go now. Because it's 2:25 a.m. Be there soon, we can do other things and lie down and relax my body. So what I'm trying to explain is that as we are clamoring for Yoruba nation, we must not leave the spiritual side as well. We must work hard towards it. We must increase the tempo within our cycle, within our different networks. And like I said to Tinubu yesterday, don't wait until things get out of hand, because things come back to get out of hand. That's the end of it. There is a lot of things that the spiritual side is communicating back to us. Kò dẹ̀ ṣàwà nìkan la wà láyé. So if you think that pé ìwọ nìkan ló wà, no. You are not the only one living on this earth. Ibi táwa rí làwa rí, àmọ́ tó ń happen ní another universe around the globe. So, and the péyàn kan ní nothing go happen. The end of Nigeria lawa. Whether you accept it, whether you disbelieve in it, whether you don't agree with it, there are some people that have made up their mind. Just like we talked about how people did not even believe in this, our colonial kini and Timoni Mopade Nijeta. So as we wind down the program this morning, there is nothing that can change the mind of those that wants to go. You can't. And everybody knows that the end of Nigeria is where we are right now. Mo fi kíkí ti bàbá wa olóyè lẹ́ẹ̀kan sí, mo fi kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá fún bàbá wa Sheik Muyideen Ajani Bello. Bẹ́ẹ̀ni, all our Iromoles are with us. I believe that as well. Bàbá wa Mukaila Sali, one is spiritually Yoruba nation is done. Shomo Ifeanyi, yes, that prophet confirmed it. Only Simon Ekpa ma appear in Southeast. Eshegon Baba Bishop Adeshino. So let us start winding down and appreciate everyone that have joined us. I'll play video lawyer again tomorrow. The most important part is let us all pray for the departed soul and remember that we all stand for something in this world. We are all standing for something, and whatever we are standing for must for be awarawape. We must love ourselves first as Yoruba people. So on that note, let me quickly appreciate everyone because of only 15 minutes left. Baba Usman Wahab, good morning. Mukiyu. Baba Warish Jinodo, we just need our Yoruba land national identity for indigenous Yoruba people. Olas, may God forgive the hypocrite. Usman Wahab, may soul rest in peace. Baba Muyideen Ajani Bello, triple DRS. They should go to Knightsbridge and see the Arabs with so many luxurious cars. Muki Babawa Ayola Muki triple DRS even when you have a first class to buy jadi a first class in any of the university in Nigeria, you will still need somebody in the power of corridor to get a good job.
Usman Wahab, Professor Adebanji Akito and Chief Sunday Igboho is only our representatives. Any other person, they are wasting their time. Amisu Wasiu only 17 years ago, and I think when we were talking about how far Baba Igboho has gone, since 2007, is relevant then and is still relevant today. Imagine somebody saying, Umati president, and that was Obasanjo at the time. Balimos Green Card, thank you so much. We appreciate every one of you. Bodun Shayo, thank God for that. Sheun Optimum, may God grant Baba Ajani Bello eternal rest. Amen. Omobolaji Abdullahi, good morning. Bubule. Abubakar Yayani, Chief Sunday Gwadeyemo Igboho, man of the people, we love you and we will continue to love you. Moki Grandma Folashade Ojo, Eshegono Tojo Meta, Moki Aziz Shakiru, Olufemi Olasilola, Victor Baba Yemi, 30 years. I'm not 30 when we were talking about the kind of armor tank Teoloye ni Oma lock it, and he's not joking, he will lock it. Olon lo fun be, I don't know, don't ask me how. He will lock it. Baba ko 30 armor tanks wa, Oma lock it gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣiṣẹ́ ló máa down. So, but we need the people first to be aware of what we are doing and make sure that there are sound knowledge. Deep analysis. You know, it's not easy. You then go at our time, so no, it's a lot of work, and we cannot give up. So, I'm gonna give up. No, Muki Bishop Adeshina. Bishop, a lot of people are calling me and ask, Mani Lati Bawashe audio. This FSCC, many people send message to me after Totigolodo must be. So any Lati address area and killer about no only she because I'm putting me man she short video and you haven't talked about it on our platform, but you need to create an audio that we can circulate and you know to I young one. But we went to Bafimo Nipa Ruba and sorry website www.rbebanking.org. They about to register and download apps lato the website here. On was straightforward. Mukibaba Joseph K. Teba share audio, share recording audio, can circulate a sita so that I want to bambiri are easy let me forward a one because you know even as much as we were sending people your number, but people need to get the details. Kini FSCC, kini kontomashi, kini importante. And like I always say, to ba je pe oyinbo lo daruba lenisin, everybody will appreciate it. Let us appreciate our own self. It is to appreciate Koiki ni pe ẹ̀yin lẹ ní platform. Tẹ́ bá appreciate it, the Igbos can eripa àwọn Igbo gbọ́ kankan mọ́ lọ́dọ̀ wa nísìn because at it deliver iṣẹ́ tiwọn and what ti lọ àmọ́ kíyà mi Tómilọ́lá Agnes ó tó jẹ́ mẹ́ta mọ́ mi ṣàlàfẹ́ lẹ́wà and boys in combat. So we must love and appreciate ourselves and never having this doubting mind. Ṣé ti bá kówó mi sí rúbà ṣé owó yẹn máa miss. You know, when we start having this distinct, just like olóyè ti gbowó kò ṣe Yorùbá nation mọ́ ẹlòmíì ò rí fact ó dẹ̀ ń sọ Koiki ó ṣe Yorùbá nation mọ́ that. So let us be very careful and we all do different transaction. Mo ti ṣe transaction lórí lẹ́ǹfì lẹ́nì worth 500,000 ṣé mi mọ ni lẹ́ǹfì tí bá send owó tó bá há síbẹ̀ ńkọ́ àbákọ́lá ni lẹ́ǹfì náà. FSSC is Financial and Social Security Code for Yoruba Indigenous Identity Verification ordered by Professor Akintoye. Nigeria is now in identity crisis. So ẹni láti bá wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Abubakar Yayani, Biafra is our key to enter Yoruba nation. Well, everybody is the key. It depends on what key you want to use to open the door. Other than to ban kokoro lumashi. Yes, they have the key, we have the key as well. Méjèèjì lọ paso ni. But what we don't want to do is we push out and then we cannot wait and hold on to it. And we push in. Tẹ́bá jáde má rò pé Tinubu ò ní gbé sójà jáde o. Pé àwọn Yorùbá ni wọ́n ẹ lọ declare. The Biafra are still looking for many countries to give them recognition. They need many countries.
some of the countries might have given them backing, but they are still not clear to come out and say ama endorse it officially. So there's still a lot of work to be done from their end, and there's still a lot of things going on their end. Follow platform one. There's a bit of internal crisis that is trying to erupt after the convention. Declare. Mr. Koiki, you have forgotten about my sleep. Mom, forget about it. Because apparently aṣọ ìtọ́ ṣe, two different people ló ṣe. The whole complete over 300 of the pieces of aṣọ, people return it back. The quality was bad and all that, so there was a problem with it. Èyí tí mo mú fẹ́yìn mo kó lọ sí hall, mo rántí fi sílẹ̀ nílé, ibi tí problem tèmi ti ní nìyẹn. So now we have to wait for the new delivery. In tó ń fa delay aṣọ yín nìyẹn, kò mú gbàgbé. Kódà èmi àti alájà Queen Ara, ó kọ́ ẹ̀ pé mo ń lo fóònù yẹn ni mo lè play audio kẹ́gbọ́n. Kò ń ṣe tí àwọn fẹ́ fi parọ́. Magazine yìí wà, but a lè send magazine without aṣọ, a gbọ́dọ̀ send méjèèjì ni. A dẹ̀ ṣe láwọn tó yẹ pé wọ́n sanwó aṣọ náà tó ìtì gbà. So we really, there was a problem with the àwọn tó ṣe aṣọ yẹn. The quality was not something we can give to anybody. Àwọn tó wọ̀ gan ṣe wọ́n dá padà. So we lost a whole, to over 200 or 300 pieces. So wọ́n ní láti ṣe mí. Àwọn tó tún wá ń bá wa ṣe mí, as usual, there's always other issues that erupt which is not for public consumption. But as soon as aṣọ yín bá ti dé, ẹ máa rí pé má worry. Bí èmi gan personally ni màá mú wá fún yín America, but it will get to you. So ìbáwọn pé kó tó di pé èyí ṣe bẹ́ẹ̀ mo send aṣọ lọ sí America táwọn kan dẹ́ gbà tí wọn, kódà mo send aṣọ lọ sí Australia tó dẹ̀ ti débẹ̀. So ẹ má bínú ẹ̀gbọ́n mi. Bishop Adesina, because time meeting law. Only God has shown it through astronomy since 2017. Every prophet that is true should know Nigeria as is ended. But Baba Adeboye sọ̀rọ̀, Ìyá Àdúrà ò sọ̀rọ̀, Genesis ò sọ̀rọ̀. I don't know why. Ẹ jẹ́ ká lọ kí àwọn tó wà lórí other channel náà kó má dàbí pé YouTube nìkan ni mo jókòó lé lórí. So let's come on the Facebook. Bàbá mi Adéwùnmí Adénípẹ̀kun mo kí yín sà. Odus Ọláwálé ní Mr. Koiki, this is the main reason why government don't want Biafra to go, because once Biafra break away from Nigeria, automatically Yoruba will exit Nigeria as well. That is why they don't want the Biafra to go. Then there will be a problem. So my daughter yẹn gbọ́n mi má worry. Details yìí kódà ẹ̀yìn àti grandma kan ní I think the two priority that I need to send outside the country. Ìkan lọ sí Canada, ìkan wá sọ́dọ̀ tí yín. Èmi gan magazine gan tèmi gan sanwó fún, èmi gan rántí gbà ní inú hall, but magazine kò yẹn tẹ̀ pọ̀ dáadáa lọ́dọ̀ alájà Queen Ara. Mo kí Prince Adébáyọ̀ Shitu, ta ló wà ń bẹ̀ ká tó máa lọ. Mo kí gbogbo èèyàn wa náà tí ẹ̀ ń fẹ́ mi bá lọ. There's a lot of different headlines that people use when they are doing their program. It could be a little bit confusing, but the fact remains is that Nínú Ìjàngbara, everything will sometimes goes in, but people just want to get clarification, especially FSCC. Koiki kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí la fi mọ̀ nípa ẹ̀. There are certain things that our people are worried and they expect people like me to come out and talk about it. Tẹ́lọ̀ mi ò bá dẹ́ gbọ́ lórí platform mi. Méjì náà lè máa gbà. Méjì ni brochure tẹ máa gbọ́. So tẹ́lẹ̀ mi bá dẹ̀ tó bá gbọ́ clarification lórí platform ti Koikimedia, wọ́n fẹ́ trust kan mi tó gbọ́ níbò mi. Not that word trust àwọn tó ń sọ̀rọ̀ níbẹ̀, and I don't want to mention any media. Ìgbọ́n mi Richard Alaba tó jọ mẹ́ta, mo rí náà ní comment section ní ìjẹta kan ni. Báyọ̀ Ajani Fújà mú kí rápẹ́ méjì tẹ̀wá bẹ́ẹ̀ ni, so dẹ̀ ká lọ kí àwọn tó wà lórí backup. Mo kí Azeez Gbadesere safety domain ẹ̀gbọ́n mi mo kí, àti brother mi tí àwọn ni wọ́n bá wa ra full page nígbà tá à ń ṣe ti olóyè àti aṣọ.
mo kí gbogbo wa fún ìnáwó rẹpẹtẹ, mo kí mọ̀ sí mi náà, City Boy mo kí ẹ, Omitola Kẹ́hìndé mo kí yín sir. If I didn't mention your name, and appreciation to everyone on the Instagram. Ọ̀rúnmìlà mo kí ẹ brother mi, mo kí yàwó Atomi Agnes, Hassan Tijani mo kí yín, Adejubu Isaac mo kí yàmi Olúbùnmi, mo rí picture mi, mo pẹ́ comment but mo rí picture yín níbẹ̀ yẹn. So I love every one of you. Like I always say, thank you so much those of you on the Twitter space. I don't put Twitter space mi mo beauty Kuboshi were on. Yeah, I still have 1 or 2 people there, and I have about 67 watching us. You have a strong media. We're all strong media, but this media, rest assured that ẹrù tá gbé sórí a máa sọ. Ẹrù yìí ṣe ẹrù tá gbé ilé tẹ́ ń wò lórí aṣọ yìí a máa sọ lágbára Ọlọ́run. It might take the little less time to kù ní sí kò tó nǹkan tí a ti ń bá bọ̀. I'm behind, and I know that there's a lot of work that they are putting in now, more work than even before. Like I said, we lost the plot of the over 2 years of this Olori Buruku Dupe Onitiri nonsense and Jagbajante. She distracted, she messed up a lot of things. There was a lot of distrust. People were not even trying to understand what is going on. Elomi give up, Elomi support Moshemo. And at the end of the day, you can go. Everybody will enjoy it. But when you consider Nigeria on a letter wa otidodo King Charles. Ẹ̀wọ̀n kí mò ń tẹnu mọ́. Ó ní mẹ́sẹ̀gì ni o. Lẹ́tà tá gbé lọ sí number 10 Downing Street. Ó ti wà nínú palace. Bọ́fẹ́ bọ́kọ̀. Kò sẹ́ni tó lè dá Yorùbá dúró. Àwa ni ká tidy up the little bit. Bó bá wọn any other country kọ́ máa endorse àwa. Ṣé rí gbogbo ìtàwọn Biafra ṣe yẹn? Táwa bá dán wò ní within the next few days, few weeks, few months, in the next 1 year. Imagine tó máa ṣẹlẹ̀. Ìyàtọ̀ kan ni pé táwọn Biafra ó ti wà in the spiritual realm tipẹ́ because láti 1967 àwọn ti wà on the journey. So the world knows about it. Ogun Biafra ni was the first televised war ní gbogbo àgbáyé. And a lot of countries have sympathy for them. You might not like them, there's no problem. But a lot of countries have sympathy for Biafra. But ìyàtọ̀ tó ní ni pé wọ́n mọ̀ pé the push of us, àwa Yorùbá, ó máa heavy gan. But our leaders need to put the structure and plan it properly before any kind of announcement. And like I always say, I am in almost all the big different things that is happening. I don't want to say too much. Just pray for us that Ọlọ́run kó guide àwọn tó ń lead wa. Gbogbo tó bá dẹ̀ ní ká dáwó síbẹ̀. They are still working on the YSDM. We have 2 minutes to end of the program. I pray that the YSDM get the act together so that contribution can continue to go in. We need that funding. Do not let any media say, àwọn oníbà wọn lọ gbowó, àmọ́ bó ṣe ń gbowó. Media tó bá ti ń sọ bẹ́ẹ̀ wọ̀ sí lára Yorùbá Nation. Wọ́n kàn ṣe content in as far as I'm concerned. Because gbogbo media gbọ́dọ̀ máa polongo owó. A gbọ́dọ̀ máa bẹ̀rù pé ó máa mú dọ̀tí wá, ó máa mú ẹ̀rẹ̀ sí wa lára. Who cares? A lè máa ṣe Yorùbá Nation ká máa sọ pé àfi gbowó lọ́wọ́ àwọn èèyàn. We are pleading with the people to support the movement. Kò ń ṣe owó tẹ́ ní ẹ fi fún àwa là ń sọ nísìn. Owó to support the movement. Gbogbo ẹni tẹ́ ń béèrè fún ẹwọ́ ọ̀ràn míyàn. A ní fún yín ní personal account ti wa lé lórí. The account oní ká fún yín lè máa fún yín. Your 1,000 naira, your 200 naira is part. Ìwọ náà lè mú yàn as evidence pé nígbà tó ń jàjàǹgbara ní year kan wàá máa sọ fún àwọn grandchildren pé ìwọ náà bá wọn dá sí receipt tèmi lélẹ̀. So ẹ má rò pé 1,000 naira is a small money. Ẹ má rò pé 200,000 is a small money. Every contribution is important. And tó bá need account details, you have to reach out to us through the back end. Because gbogbo ẹ̀kọ́ náà la fi sórí social media. I'm sure you all understand. Boko wa mi pòtòrí ta bá ní kẹ́ wá bá a lẹ́yìn àfún yín ní personal owó tẹ́ máa fún mi ó yàtọ̀ sí owó tá a fẹ́ gbà fún Yorùbá Nation. So I don't have your number, and if I do, please send me a message. I'll send it to you. Ojoojúmọ́ làwọn èèyàn request fún. So mo kí gbogbo àwọn different groups that are working. Chief Mamile Yorùbá is still with us. You might think he's gone quiet.
I spoke to him 2 weeks ago. He's fully involved in Yoruba Nation. Mo kí Ajagun, mo kí gbogbo àwọn leaders wa, and all the different organizations, even those that disagree with us. And on that note, I say very good morning. My name is OLAYOMI KOIKI. Have a blessed weekend ahead. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà àti Canada àtẹ̀yin tẹ́ wà ní homeland, Elédùmarè wà pẹ̀lú gbogbo wa. And ṣe ní ìta máa ṣe yìí, àṣeyọrí làwa máa ṣe. Ẹni tó bá wà náà ní parí ẹ̀, wà lọ dúró dé wa ní the other end. Torí pé Yorùbá Nation yìí ó máa níyànjú lágbára àwọn tó nílẹ̀ Yorùbá. Ó dàrọ̀.